Joshua orí kìíní. Ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa, lé Olúwa sọ fún Joshua ọmọ Núnì ìránṣẹ́ Mósè wípé, Mósè ìránṣẹ́ mi kú, ǹjẹ́ ìwọ gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí sí ilẹ̀ tí mo fi fún wọn, àní fún àwọn ọmọ Ísírẹ́lì. Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè, láti aginjù àti Lẹ́bánónì yìí, àní títí dé odò ńlá nì, odò Éfúrátè, gbogbo ilẹ̀ àwọn Hítì àti títí dé òkun ńlá ní ìwọ̀ oòrùn. Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín. Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ lé ọjọ́ ayé rẹ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ li èmi yóò sì wà pẹ̀lú rẹ. Èmi kì yóò sì fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ li èmi kì yóò kọ̀ ọ́. Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn baba wọn láti fi fún wọn. Ṣáà ṣe gírí kí o sì mú àyà le gidigidi, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa láṣẹ fún ọ. Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí o lè dára fún ọ níbikíbi tí ìwọ bá lọ. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lé ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Èmi kò wá pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí pé Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá ń lọ. Nígbà náà ni Joshua pàṣẹ fún àwọn olórí àwọn ènìyàn wípé, ẹ la àárín ibùdó já, kí ẹ sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, ẹ pèsè oúnjẹ, nítorí pé ní ijọ́ mẹ́ta ni ẹ̀yin ó gòkè Jọ́dánì yìí láti lọ gba ilẹ̀ tí Olúwa Ọlọ́run yín fi fún yín láti ní. Àti fún àwọn ọmọ Rúbẹ́nì, àti fún àwọn ọmọ Gáàdì, àti fún ààbọ̀ ẹ̀yà Mánásè ni Joshua wípé, rántí ọ̀rọ̀ tí Mósè ìránṣẹ́ Olúwa pa láṣẹ fún yín pé, Olúwa Ọlọ́run yín fún yín ní ìsinmi, òun sì fún yín ní ilẹ̀ yìí. Àwọn obìnrin yín àti àwọn ọmọ wẹrẹ yín àti ohun ọ̀sìn yín yóò jókòó ní ilẹ̀ tí Mósè fi fún yín ní ìhà ìhín Jọ́dánì. Ṣùgbọ́n ẹ̀yin ó gòkè lọ níwájú àwọn arákùnrin yín ní ìhámọ́ra. Gbogbo àwọn alágbára akọni ẹ̀yin ó sì ràn wọ́n lọ́wọ́, títí Olúwa yóò fi fún àwọn arákùnrin yín ní ìsinmi, gẹ́gẹ́ bí ó ti fún yín, àti tí àwọn pẹ̀lú yóò fi gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín fi fún wọn. Nígbà náà lé ẹ̀yin ó padà sí ilẹ̀ ìní yín, tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún yín ní ìhà ìhín Jọ́dánì ní ìhà ìlà oòrùn, ẹ̀yin ò sì ní i. Wọ́n sì dá Joshua lóhùn wípé, gbogbo ohun tí ìwọ pa láṣẹ fún wa lé àwa ó ṣe, ibikíbi tí ìwọ bá rán wa lọ lé àwa ó lọ. Gẹ́gẹ́ bí àwa ti gbọ́ ti Mósè lé ohun gbogbo, bẹ́ẹ̀ lé àwa ó gbọ́ tirẹ̀. Kìkì kí Olúwa Ọlọ́run rẹ kí ó wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú Mósè. Ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe, tí ó bá tàpá sí òfin rẹ, tí kì yóò sì gbọ́ ọ̀rọ̀ rẹ lé ohun gbogbo tí ìwọ pa láṣẹ fún un, pípa lé a ó pa á. Kìkì kí ìwọ ṣe gírí kí o sì mú àyà le. Joshua orí kejì. Joshua ọmọ Núnì sì rán ọkùnrin méjì jáde láti Ṣittimu yọ lọ ṣe àmì, wípé ẹ lọ ìwò ilẹ̀ náà, àní Jẹ́ríkò. Wọ́n sì lọ, wọ́n sì dé ilé panṣágà kan tí à ń pè ní Ráhábù, wọ́n sì wọ̀ níbẹ̀. A sì sọ fún ọba Jẹ́ríkò pé, kíyèsí, àwọn ọkùnrin kan nínú àwọn ọmọ Ísírẹ́lì dé ìhín yìí lé alẹ́ yìí láti rin ilẹ̀ yìí wò. Ọba Jẹ́ríkò sì ránṣẹ́ sí Ráhábù wípé, mú àwọn ọkùnrin nì tí ó tọ̀ ọ́ wá, tí ó wọ inú ilé rẹ̀ jáde wá, nítorí wọ́n wá láti rin gbogbo ilẹ̀ yìí wò. Obìnrin náà sì mú àwọn ọkùnrin méjì náà, ó sì fi wọn pamọ́. Ó sì wí báyìí pé, àwọn ọkùnrin kan wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n èmi kò mọ ibi tí wọ́n ti wá. Ó sì ṣe ilé àkókò àti ti ilẹ̀kùn ẹnu bodè. Nígbà tí ilẹ̀ ṣú, àwọn ọkùnrin náà sì jáde lọ. Ibi tí àwọn ọkùnrin náà gbé lọ èmi kò mọ̀. Ẹ lépa wọn kánkán, nítorí ẹ̀yin ò bá wọn. Ṣùgbọ́n ó ti mú wọn gòkè àjà ilé, ó sì fi pòròpórò ọ̀gbọ̀ tí ó ti tòjọ sókè àjà bò wọ́n mọ́lẹ̀. Àwọn ọkùnrin náà lépa wọn lé ọ̀nà tí ó lọ dé ìwọdò Jọ́dánì. Bí àwọn tí ń lépa wọn sì ti jáde lọ, wọ́n ti ilẹ̀kùn ẹnu bodè kí wọn kí ó tó dùbúlẹ̀. Ó gòkè tọ̀ wọ́n lọ lókè àjà. Ó sì wí fún àwọn ọkùnrin náà pé, èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín ń bani,
àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí yín, nítorí pé àwa ti gbọ́ bí Olúwa ti mú omi òkun pupa gbẹ níwájú yín nígbà tí ẹ̀yin jáde ní Íjíbítì, àti ohun tí ẹ̀yin ṣe sí àwọn ọba méjì ti àwọn Ámórì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, Síhónì àti Ógù, tí ẹ̀yin parun túútúú. Lọ́gán bí àwa ti gbọ́ nǹkan wọ̀nyí, àyà wa já, bẹ́ẹ̀ ni kò sì sí agbára kan nínú ọkùnrin kan mọ́ nítorí yín, nítorí pé Olúwa Ọlọ́run yín òun lé Ọlọ́run lókè ọ̀run àti nísàlẹ̀ ayé. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ yín, ẹ fi Olúwa búra fún mi bí mo ti ṣe yín lí oore, ẹ̀yin ó ṣe oore pẹ̀lú fún ilé bàbá mi, ẹ̀yin ó sì fún mi lí àmì òtítọ́, àti pé ẹ̀yin ó pa bàbá mi mọ́ láàyè àti ìyá mi àti àwọn arákùnrin mi àti àwọn arábìnrin mi àti ohun gbogbo tí wọ́n ní, kí ẹ̀yin sì gba ẹ̀mí wa lọ́wọ́ ikú. Àwọn ọkùnrin náà dá a lóhùn pé, ẹ̀mí wa ni yóò dípò tiyín, bí ẹ̀yin kò bá fi ọ̀ràn wa yìí hàn. Yóò sì ṣe, nígbà tí Olúwa bá fún wa ní ilẹ̀ náà, àwa ó ṣe oore àti òtítọ́ fún ọ. Nígbà náà ni ó fi okùn sọ̀ wọ́n kalẹ̀ lé ojú fèrèsé, nítorí tí ilẹ̀ rẹ̀ wà lára odi ìlú, wọn a sì máa gbé orí odi náà. Ó sì wí fún wọn pé, ẹ bọ́ sórí òkè kí àwọn alépa kí ó má bàa lé yín pa, kí ẹ̀yin sì fara yín pamọ́ níbẹ̀ ní ijọ́ mẹ́ta, títí àwọn alépa yóò fi padà. Lẹ́yìn náà ẹ máa bá ọ̀nà tiyín lọ. Àwọn ọkùnrin náà wí fún un pé, ara wa ó dá ní ti ìbúra rẹ yìí tí ìwọ mú wa bú. Kíyèsí, nígbà tí àwa bá dé inú ilẹ̀ náà, ìwọ ó so okùn òwú òdòdó yìí sí ojú fèrèsé tí ìwọ fi sọ̀ wá kalẹ̀. Ìwọ ó sì mú bàbá rẹ àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ àti gbogbo ará ilé bàbá rẹ wá ilé sọ́dọ̀ rẹ. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá jáde láti inú ilẹ̀kùn ilé rẹ lọ sí òde, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lé orí ara rẹ̀, àwa ó sì wà lé àìjẹ̀bi. Àti ẹnikẹ́ni tí ó bá wà pẹ̀lú rẹ ní ilé, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lé orí wa. Bí ẹnikẹ́ni bá fọwọ́ kàn án, bí ó bá sì sọ ọ̀ràn wa yìí, nígbà náà ni ara wa ó dá ní ti ìbúra rẹ tí ìwọ mú wa bú yìí. Ó sì wí pé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ni kí ó rí. Ó sì rán wọn lọ, wọ́n sì lọ. Ó sì so okùn òdòdó náà sí ojú fèrèsé. Wọ́n sì lọ, wọ́n sì dé orí òkè, wọ́n sì gbé ibẹ̀ ní ijọ́ mẹ́ta, títí àwọn alépa fi padà. Àwọn alépa wá wọn ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n wọn kò rí wọn. Bẹ́ẹ̀ lé àwọn ọkùnrin méjì náà padà, wọ́n sì sọ̀kalẹ̀ lórí òkè, wọ́n sì kọjá, wọ́n sì tọ̀ Jóṣúà ọmọ Núnì wá, wọ́n sì sọ ohun gbogbo tí ó bá wọn fún un. Wọ́n sì wí fún Jóṣúà pé, nítòótọ́ lé Olúwa ti fi gbogbo ilẹ̀ náà lé wa lọ́wọ́, nítorí pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí wa. Jóṣúà orí kẹta. Jóṣúà sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì kúrò ní Ṣíttímù, wọ́n sì dé Jọ́dánì, òun àti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n sì sùn síbẹ̀ kí wọn kí ó tó gòkè odò. Ó sì ṣe, lẹ́yìn ijọ́ mẹ́ta ni àwọn olórí la àárín ibùdó já. Wọ́n sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, nígbà tí ẹ̀yin bá rí àpótí májẹ̀mú Olúwa Ọlọ́run yín, tí ẹ bá sì rí àwọn àlùfáà àwọn ọmọ Léfì rù ú, nígbà náà lé ẹ̀yin ó sì kúrò ní ipò yín, ẹ̀yin ó sì máa tọ̀ ọ́ lẹ́yìn. Ṣùgbọ́n àlàfo yóò wà lé agbede méjì tí ẹ̀yin tirẹ̀, tó bí ìwọ̀n 6 ìgbọ̀nwọ́. Ẹ má ṣe súnmọ́, kí ẹ̀yin kí ó lè mọ ọ̀nà tí ẹ̀yin ó gbà, nítorí tí ẹ̀yin kò gba ọ̀nà yìí rí. Jóṣúà sì wí fún àwọn ènìyàn pé, ẹ ya ara yín sí mímọ́, nítorí lé ọ̀la Olúwa yóò ṣe ohun ìyanu láàrin yín. Jóṣúà sì wí fún àwọn àlùfáà pé, ẹ gbé àpótí májẹ̀mú náà kí ẹ sì kọjá síwájú àwọn ènìyàn. Wọ́n sì gbé àpótí májẹ̀mú náà, wọ́n sì ṣáájú àwọn ènìyàn. Olúwa sì wí fún Jóṣúà pé, lé òní yìí lé èmi ó bẹ̀rẹ̀ sí gbé ọ ga lé ojú gbogbo Ísírẹ́lì, kí wọn kí ó lè mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lé èmi ó wà pẹ̀lú rẹ. Ìwọ ó sì pàṣẹ fún àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú náà pé, nígbà tí ẹ̀yin bá dé etí odò Jọ́dánì, kí ẹ̀yin kí ó dúró jẹ́ ní Jọ́dánì. Jóṣúà sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ súnmọ́ ìhín kí ẹ sì gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run yín. Jóṣúà sì wí pé, nípa èyí lé ẹ̀yin ó mọ̀ pé Ọlọ́run alààyè ń bẹ láàrin yín, àti pé dájúdájú òun ó lé àwọn ará Kénáánì àti àwọn Hítì àti àwọn Ífì àti àwọn Pérísì àti àwọn Gírgáṣì àti àwọn Ámórì àti àwọn Jébúsì kúrò níwájú yín. Kíyèsí, àpótí májẹ̀mú Olúwa gbogbo ayé ń gòkè lọ ṣáájú yín lọ sí Jọ́dánì. Ǹjẹ́ nítorí náà
ẹ mú ọkùnrin 12 nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì, ọkùnrin kan nínú olúkúlùkù ẹ̀yà, yóò sì ṣe lójú kan náà bí àtẹ́lẹsẹ̀ àwọn àlùfáà tí ó ru àpótí Olúwa gbogbo ayé bá ti tẹ omi Jọ́dánì yóò ké kúrò, àní omi tí ń ti òkè sàn wá yóò sì dúró bí òkìtì kan. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn sì kúrò nínú àgọ́ wọn láti gòkè Jọ́dánì, tí àwọn àlùfáà sì ru àpótí májẹ̀mú wà níwájú àwọn ènìyàn. Bí àwọn tí ó ru àpótí sì ti dé Jọ́dánì, tí àwọn àlùfáà tí ó ru àpótí náà sì tẹ ẹsẹ̀ wọn bọ omi etí omi náà, nítorí pé odò Jọ́dánì a máa kún bó gbogbo bèbè rẹ̀ ní gbogbo àkókò ìkórè. Ní omi tí ń ti òkè sàn wá dúró, ó sì ga jìnnà réré bí òkìtì lé ọ̀nà ní ìlú Ádámù tí ó wà lẹ́bàá Sárétáànì, èyí tí ó sì sàn sódò sí ìhà òkun pẹ̀tẹ́lẹ̀, àní òkun iyọ̀. A ké wọn kúrò pátápátá, àwọn ènìyàn sì gòkè tààrà sí Jẹ́ríkò. Àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú Olúwa sì dúró ṣinṣin lórí ilẹ̀ gbígbẹ láàrin Jọ́dánì, àti gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì kọjá lórí ilẹ̀ gbígbẹ títí gbogbo àwọn ènìyàn náà fi gòkè Jọ́dánì tán. Jóṣúà orí 4. Ó sì ṣe nígbà tí gbogbo àwọn ènìyàn rékọjá Jọ́dánì tán ni Olúwa wí fún Jóṣúà pé, mú ọkùnrin 12 nínú àwọn ènìyàn, ọkùnrin kan nínú olúkúlùkù ẹ̀yà, kí ẹ̀yin sì pàṣẹ fún wọn pé ẹ gbé òkúta 12 láti ìhín lọ láàrin Jọ́dánì ní ibi tí ẹsẹ̀ àwọn àlùfáà gbé dúró ṣinṣin nì, kí ẹ̀yin kí ó sì rù wọ́n kọjá pẹ̀lú yín, ẹ sì fi wọ́n sí ibùsùn ní ibi tí ẹ̀yin ó sùn lé alẹ́ yìí. Nígbà náà ni Jóṣúà pè àwọn ọkùnrin 12 tí ó ti pèsè sílẹ̀ nínú àwọn ọmọ Ísírẹ́lì, ọkùnrin kan nínú olúkúlùkù ẹ̀yà. Jóṣúà sì wí fún wọn pé, ẹ kọjá lọ níwájú àpótí Olúwa Ọlọ́run yín sí àárín Jọ́dánì, kí olúkúlùkù nínú yín kí ó gbé òkúta kọ̀ọ̀kan lé èjìká rẹ̀ gẹ́gẹ́ bí iye ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì, kí èyí kí ó lè jẹ́ àmì láàrin yín nígbà tí àwọn ọmọ yín bá béèrè lọ́wọ́ àwọn baba wọn lẹ́yìn ọ̀la wípé èrè ìdí òkúta wọ̀nyí. Nígbà náà lé ẹ̀yin ó dá wọn lóhùn pé, nítorí a ké omi Jọ́dánì níwájú àpótí májẹ̀mú Olúwa. Nígbà tí ó rékọjá Jọ́dánì, a ké omi Jọ́dánì kúrò, òkúta wọ̀nyí sì já sí ìrántí fún àwọn ọmọ Ísírẹ́lì láéláé. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí Jóṣúà ti pàṣẹ, wọ́n sì gbé òkúta 12 láti inú àárín Jọ́dánì lọ, bí Olúwa ti wí fún Jóṣúà, gẹ́gẹ́ bí iye ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n sì rù wọ́n kọjá pẹ̀lú wọn lọ sí ibùsùn, wọ́n sì gbé wọn kalẹ̀ níbẹ̀. Jóṣúà sì tò òkúta 12 jọ láàrin Jọ́dánì ní ibi tí ẹsẹ̀ àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú náà gbé dúró, wọ́n sì ń bẹ níbẹ̀ títí di òní olónìí. Nítorí tí àwọn àlùfáà tí ó ru àpótí náà dúró láàrin Jọ́dánì títí ohun gbogbo fi parí tí Olúwa ti pa láṣẹ fún Jóṣúà láti sọ fún àwọn ènìyàn, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Mósè pa láṣẹ fún Jóṣúà, àwọn ènìyàn náà sì yára, wọ́n sì ré kọjá. Ó sì ṣe nígbà tí gbogbo àwọn ènìyàn náà ré kọjá tán, ní àpótí Olúwa ré kọjá àti àwọn àlùfáà lé ojú àwọn ènìyàn. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè sì ré kọjá ní ìhámọ́ra níwájú àwọn ọmọ Ísírẹ́lì, gẹ́gẹ́ bí Mósè ti sọ fún wọn. Ìwọ̀n ọ̀kẹ́ 2 ènìyàn tí ó múra ogun ré kọjá níwájú Olúwa fún ogun sí pẹ̀tẹ́lẹ̀ Jẹ́ríkò. Lé ọjọ́ náà Olúwa gbé Jóṣúà ga lé ojú gbogbo Ísírẹ́lì, wọ́n sì bẹ̀rù rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti bẹ̀rù Mósè lé ọjọ́ ayé rẹ̀ gbogbo. Olúwa sì wí fún Jóṣúà pé, pàṣẹ fún àwọn àlùfáà tí ó ru àpótí ẹ̀rí nì pé kí wọn kí ó ti inú Jọ́dánì jáde. Nítorí náà Jóṣúà pàṣẹ fún àwọn àlùfáà wípé ẹ ti inú Jọ́dánì jáde. Ó sì ṣe nígbà tí àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú Olúwa ti àárín Jọ́dánì jáde, tí àwọn àlùfáà sì gbé àtẹ́lẹsẹ̀ wọn sókè sí ilẹ̀ gbígbẹ, ni omi Jọ́dánì padà sí ipò rẹ̀, ó sì ṣàn bò gbogbo bèbè rẹ̀ gẹ́gẹ́ bí ti ìṣáájú. Àwọn ènìyàn sì ti inú Jọ́dánì gòkè ní ijọ́ 9 oṣù kínní, wọ́n sì dó ní Gilgali ní ìhà ìlà oòrùn Jẹ́ríkò. Àti òkúta 12 wọn nì tí wọ́n gbé ti inú Jọ́dánì lọ ni Jóṣúà tò jọ ní Gilgali. Ó sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé,
nígbàtí àwọn ọmọ yín yóò béèrè lọ́wọ́ àwọn baba wọn lẹ́yìn ọ̀la wípé èrèdí òkúta wọ̀nyí, nígbà náà lé ẹ̀yin yóò jẹ́ kí àwọn ọmọ yín kí ó mọ̀ pé Ísírẹ́lì la Jọ́dánì yìí kọjá ní ilẹ̀ gbígbẹ, nítorí tí Olúwa Ọlọ́run yín mú omi Jọ́dánì gbẹ kúrò níwájú yín títí ẹ̀yin fi là á kọjá, gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run yín ti ṣe sí Òkun Pupa tí ó mú gbẹ kúrò níwájú wa títí àwa fi là á kọjá, kí gbogbo ènìyàn ayé kí ó lè mọ ọwọ́ Olúwa pé ó lágbára, kí wọn kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run yín láéláé. Jóṣúà orí 5. Ó sì ṣe nígbàtí gbogbo àwọn ọba Amórì tí ó wà ní ìhà kejì Jọ́dánì ní ìwọ̀ oòrùn àti gbogbo àwọn ọba Kénáánì tí ń bẹ létí òkun gbọ́ pé Olúwa ti mú omi Jọ́dánì gbẹ kúrò níwájú àwọn ọmọ Ísírẹ́lì títí àwa fi là á kọjá, ní àyà wọn já, bẹ́ẹ̀ li ẹ̀mí kò sí nínú wọn mọ́ nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà náà li Olúwa wí fún Jóṣúà pé, fi òkúta ṣe abẹ́ kí ìwọ kí ó sì tún kọ àwọn ọmọ Ísírẹ́lì nílà lẹ́ẹ̀kejì. Jóṣúà sì ṣe abẹ́ òkúta, ó sì kọ àwọn ọmọ Ísírẹ́lì nílà ní Gíbẹ́átì Arálótù. Ìdí rẹ̀ li èyí tí Jóṣúà fi kọ wọ́n nílà. Gbogbo àwọn ènìyàn tí ó ti Íjíbítì jáde wá, tí ó ṣe ọkùnrin àní gbogbo àwọn ọmọ ogun, wọ́n kú lé aginjù lé ọ̀nà lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní Íjíbítì, nítorí gbogbo àwọn ènìyàn tí ó jáde ti ibẹ̀ wá a kọ wọ́n nílà, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn tí a bí lé aginjù lé ọ̀nà bí wọ́n ti jáde kúrò ní Íjíbítì, àwọn ni a kò kọ nílà, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì rìn lé 40 ọdún lé aginjù, títí gbogbo ìran náà àní àwọn ológun tí ó jáde ti Íjíbítì wá fi run, nítorí tí wọn kò gba ohùn Olúwa gbọ́, àwọn tí Olúwa búra fún pé òun kì yóò jẹ́ kí wọ́n rí ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn baba wọn láti fi fún wọn, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Àti àwọn ọmọ wọn tí ó gbé dìde ní ipò wọn, àwọn ni Jóṣúà kọ nílà, nítorí tí wọ́n wà lé aláìkọlà, nítorí tí a kò kọ wọ́n nílà lé ọ̀nà. Ó sì ṣe nígbà tí wọ́n kọ gbogbo àwọn ènìyàn náà nílà tán, wọ́n jókòó ní ipò wọn ní ibùdó títí ara wọn fi dá. Olúwa sì wí fún Jóṣúà pé, lé òní ni mo yí ẹ̀gàn Íjíbítì kúrò lórí yín, nítorí náà lé a ṣe ń pe orúkọ ibẹ̀ ní Gilgali títí ó fi di òní yìí. Àwọn ọmọ Ísírẹ́lì sì dó ní Gilgali, wọ́n sì ṣe àjọ ìrékọjá lé ọjọ́ 14 oṣù lé ọjọ́ alẹ́ ní pẹ̀tẹ́lẹ̀ Jẹ́ríkò. Wọ́n sì jẹ ọkà gbígbẹ ilẹ̀ náà ní ijọ́ kejì lẹ́yìn ìrékọjá, àkàrà aláìwú ọkà dídín lé ọjọ́ náà gan. Mánà sì dà ní ijọ́ kejì lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ ọkà gbígbẹ ilẹ̀ náà. Àwọn ọmọ Ísírẹ́lì kò sì rí mánà mọ́, ṣùgbọ́n wọ́n jẹ èso ilẹ̀ Kénáánì lé ọdún náà. Ó sì ṣe nígbà tí Jóṣúà wà létí Jẹ́ríkò, ó gbé ojú rẹ̀ sókè ó sì wò, sì kíyèsí ọkùnrin kan dúró níwájú rẹ̀ pẹ̀lú idà fífàyọ lé ọwọ́ rẹ̀. Jóṣúà sì tọ̀ ọ́ lọ, ó sì wí fún un pé, tiwa ni ìwọ ń ṣe tàbí ti ọ̀tá wa? Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n bí olórí ogun Olúwa ni mo wá sí nísinsìnyí. Jóṣúà sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì forí balẹ̀, ó sì wí fún un pé, kí ni Olúwa mi ní sọ fún ìránṣẹ́ rẹ̀? Olórí ogun Olúwa sì wí fún Jóṣúà pé, bọ́ sálúbàtà rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí pé ibi tí ìwọ gbé dúró ní ibi mímọ́ ni. Jóṣúà sì ṣe bẹ́ẹ̀. Jóṣúà orí 6. Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì? Ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì wọlé. Olúwa sì wí fún Jóṣúà pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni. Ẹ̀yin ó sì ká ìlú náà mọ́, gbogbo ẹ̀yin ológun, ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀kan. Báyìí ni ìwọ ó ṣe ní ijọ́ 6. Àlùfáà 7 yóò gbé ìpè júbélì 7 níwájú àpótí náà. Ní ijọ́ 7 ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Àwọn àlùfáà yóò sì fọn ìpè wọn nì. Yóò sì ṣe nígbà tí wọ́n bá fọn ìpè júbélì kíkan, nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà, gbogbo àwọn ènìyàn yóò sì hó kù, odi ìlú náà yóò sì wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ̀, àwọn ènìyàn yóò sì gòkè lọ tààrà olúkúlùkù níwájú rẹ̀. Jóṣúà ọmọ Núnì sì pe àwọn àlùfáà, ó sì wí fún wọn pé, ẹ gbé àpótí májẹ̀mú náà kí àlùfáà 7 kí ó gbé ìpè júbélì 7 nì níwájú àpótí Olúwa.
ó sì wí fún àwọn ènìyàn pé ẹ kọjá kí ẹ sì yí ìlú náà ká, kí àwọn tí ó há mọ́ra kí ó sì kọjá níwájú àpótí Olúwa. Ó sì ṣe nígbà tí Joshua wí fún àwọn ènìyàn tán, àwọn àlùfáà méje tí ó gbé ìpè júbélì méje kọjá níwájú Olúwa, wọ́n sì fọ́n ìpè wọn nì. Àpótí májẹ̀mú Olúwa sì tẹ̀lé wọn. Àwọn tí ó há mọ́ra sì lọ níwájú àwọn àlùfáà tí ń fọ́n ìpè. Ogun ẹ̀yìn sì ń tọ àpótí lẹ́yìn, àwọn àlùfáà ń lọ wọ́n sì ń fọ́n ìpè. Joshua sì pàṣẹ fún àwọn ènìyàn wípé ẹ kò gbọdọ̀ hó, bẹ́ẹ̀ lé ẹ kò gbọdọ̀ pariwo, bẹ́ẹ̀ lé ọ̀rọ̀ kan kò gbọdọ̀ jáde lé ẹnu yín títí ọjọ́ tí èmi ò wí fún yín pé ẹ hó, nígbà náà lé ẹ̀yin ò hó. Bẹ́ẹ̀ lé ó mú kí àpótí Olúwa kí ó yí ìlú náà ká. Ó yí ká lẹ́ẹ̀kan, wọ́n sì lọ sí ibùdó, wọ́n sì wọ̀ ní ibùdó. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀, àwọn àlùfáà sì gbé àpótí Olúwa. Àwọn àlùfáà méje tí ó gbé ìpè júbélì méje níwájú àpótí Olúwa ń lọ títí, wọ́n sì ń fọ́n ìpè wọn nì. Àwọn tí ó há mọ́ra ogun lọ níwájú wọn, ogun ẹ̀yìn sì ń tọ àpótí Olúwa lẹ́yìn, àwọn àlùfáà sì ń fọ́n ìpè bí wọ́n ti ń lọ. Lé ọjọ́ kejì wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀kan, wọ́n sì padà sí ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ijọ́ mẹ́fà. Ó sì ṣe ní ijọ́ keje, wọ́n dìde ní kùtùkùtù lé àfẹ̀mọ́júmọ́, wọ́n sì yí ìlú náà ká gẹ́gẹ́ bí ti ìṣáájú lẹ́ẹ̀méje. Lé ọjọ́ náà nìkan ṣoṣo ni wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Ó sì ṣe ní ìgbà keje, nígbà tí àwọn àlùfáà fọ́n ìpè, ni Joshua wí fún àwọn ènìyàn pé ẹ hó, nítorí tí Olúwa ti fún yín ní ìlú náà. Ìlú náà yóò sì jẹ́ ìyàsọ́tọ̀ sí Olúwa, òun àti gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀. Kìkì Ráhábù panṣágà ni yóò là, òun àti gbogbo àwọn tí ń bẹ ní ilé pẹ̀lú rẹ̀, nítorí tí ó pa àwọn oníṣẹ́ tí a rán mọ́. Àti ẹ̀yin, bí ó ti wù kí ó rí, ẹ pa ara yín mọ́ kúrò nínú ohun ìyàsọ́tọ̀, kí ẹ má bàa yàsọ́tọ̀ tán, kí ẹ sì mú nínú ohun ìyàsọ́tọ̀ náà. Ẹ̀yin a sì sọ ibùdó Ísírẹ́lì di ìfibú, ẹ̀yin a sì mú ìyọnu bá a. Ṣùgbọ́n gbogbo fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti ti irin mímọ́ ni fún Olúwa, wọn ó wá sínú ìṣúra Olúwa. Bẹ́ẹ̀ lé àwọn ènìyàn náà hó nígbà tí àwọn àlùfáà fọ́n ìpè. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn gbọ́ ìró ìpè, tí àwọn ènìyàn sì hó kù, odi náà wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ lé àwọn ènìyàn wọ inú ìlú náà lọ, olúkúlùkù tààrà níwájú rẹ̀, wọ́n sì kó ìlú náà. Wọ́n sì fi ojú idà pa gbogbo ohun tí ó wà ní ìlú náà run, àti ọkùnrin àti obìnrin, àti èwe àti àgbà, àti akọ màálù àti àgùntàn, àti kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣùgbọ́n Joshua sọ fún àwọn ọkùnrin méjì tí ó ti ṣe àmì ilẹ̀ náà pé ẹ lọ sí ilé panṣágà nì, kí ẹ sì mú obìnrin náà jáde níbẹ̀ àti ohun gbogbo tí ó ní, gẹ́gẹ́ bí ẹ̀yin ti búra fún un. Àwọn ọmọkùnrin tí ó ṣàmì sì wọlé, wọ́n sì mú Ráhábù jáde àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Wọ́n sì mú gbogbo àwọn ìbátan rẹ̀ jáde, wọ́n sì fi wọ́n sí ẹ̀yìn ibùdó Ísírẹ́lì. Wọ́n sì fi iná kun ìlú náà àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Kìkì fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti irin ni wọ́n fi sínú ìṣúra ilé Olúwa. Joshua sì gba Ráhábù panṣágà là àti ará ilé bàbá rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Ó sì jókòó láàrin Ísírẹ́lì títí di òní olónìí, nítorí tí ó pa àwọn oníṣẹ́ mọ́ tí Joshua rán lọ sáàmì Jẹ́ríkò. Joshua sì gégùn lé àkókò náà wípé ègún ni fún ọkùnrin náà níwájú Olúwa tí yóò dìde, tí yóò sì kọ́ ìlú Jẹ́ríkò yìí. Pẹ̀lú ikú àkọ́bí rẹ̀ ni yóò fi pilẹ̀ rẹ̀, àti pẹ̀lú ikú àbíkẹ́yìn rẹ̀ ni yóò fi gbé ilẹ̀kùn ibodè rẹ̀ ró. Bẹ́ẹ̀ ni Olúwa wà pẹ̀lú Joshua, òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà. Joshua orí keje. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ kan ní ti ohun ìyàsọ́tọ̀, nítorí tí Akáni ọmọ Kármì ọmọ Sabdi ọmọ Sera ẹ̀yà Júdà mú nínú ohun ìyàsọ́tọ̀. Ìbínú Olúwa sì ru sí àwọn ọmọ Ísírẹ́lì. Joshua sì rán ènìyàn láti Jẹ́ríkò lọ sí Ai tí ń bẹ lẹ́bàá Bet-Afeni ní ìlà oòrùn Betieli. Ó sì wí fún wọn pé ẹ gòkè lọ kí ẹ sì ṣámì ilẹ̀ náà. Àwọn ènìyàn náà gòkè lọ, wọ́n sì ṣámì Ai. Wọ́n sì padà tọ̀ Joshua wá, wọ́n sì wí fún un pé má ṣe jẹ́ kí gbogbo ènìyàn kí ó gòkè lọ, ṣùgbọ́n jẹ́ kí ìwọ̀n 1000 tàbí 15 ènìyàn kí ó gòkè lọ, kí wọ́n sì kọlu Ai.
má ṣe jẹ́ kí gbogbo ènìyàn lọ ṣiṣẹ́ níbẹ̀ nítorí tí díẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìwọ̀n 15 ènìyàn gòkè lọ síbẹ̀, wọ́n sì sá níwájú àwọn ènìyàn Háì. Àwọn ènìyàn Háì pa ènìyàn 36 nínú wọn, wọ́n sì lépa wọn láti ẹnu bodè títí dé Ṣebarimu, wọ́n sì pa wọ́n bí wọ́n ti ń sọ̀kalẹ̀. Àyà àwọn ènìyàn náà já, ó sì di omi. Joshua sì fa aṣọ rẹ̀ ya, ó sì dojúbolẹ̀ níwájú àpótí Olúwa títí di àṣálẹ́. Òun àti àwọn àgbà Ísírẹ́lì, wọ́n sì bu ekuru sí orí wọn. Joshua sì wí pé, yéè Olúwa Ọlọ́run, nítorí kí ni ìwọ fi mú àwọn ènìyàn yìí kọjá Jọ́dánì láti fi wálé ọwọ́ àwọn Ámórì láti pa wá run? Àwa ìbá mọ̀ kí a jókòó ní ìhà kejì ọ̀hún Jọ́dánì. Ha! Olúwa, kí ni èmi ó wí nígbà tí Ísírẹ́lì bá pa ẹ̀yìn wọn dà níwájú àwọn ọ̀tá wọn? Nítorí tí àwọn ará Kénáánì àti gbogbo àwọn ará ilẹ̀ náà yóò gbọ́, wọn yóò sì yí wa ká, wọn ó sì ké orúkọ wa kúrò lé ayé. Kí ni ìwọ ó wá ṣe fún orúkọ ńlá rẹ? Olúwa sì wí fún Joshua pé, dìde, èéṣe tí ìwọ fi dojú rẹ bolẹ̀ báyìí? Ísírẹ́lì ti dẹ́ṣẹ̀, wọ́n sì ti ba májẹ̀mú mi jẹ́ tí mo pa láṣẹ fún wọn. Àní wọ́n ti mú nínú ìyàsọ́tọ̀ nì, wọ́n sì jalè, wọ́n sì ṣe àgàbàgebè pẹ̀lú, àní wọ́n sì fi sínú ẹrù wọn. Nítorí náà ni àwọn ọmọ Ísírẹ́lì kò ṣe lè dúró níwájú àwọn ọ̀tá wọn. Wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọ̀tá wọn nítorí tí wọ́n ti di ẹni ìfibú. Èmi kì yóò wà pẹ̀lú yín mọ́, bí kò ṣe pé ẹ̀yin bá pa ohun ìyàsọ́tọ̀ run kúrò láàrin yín. Dìde, ya àwọn ènìyàn náà sí mímọ́, kí o sì wí pé, ẹ ya ara yín sí mímọ́ fún ọ̀la. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, ohun ìyàsọ́tọ̀ kan bẹ nínú rẹ, ìwọ Ísírẹ́lì, ìwọ kì yóò lè dúró níwájú àwọn ọ̀tá rẹ títí ẹ̀yin ó fi mú ohun ìyàsọ́tọ̀ náà kúrò nínú yín. Nítorí náà lí òwúrọ̀ a ó mú yín wá gẹ́gẹ́ bí ẹ̀yà yín, yóò sì ṣe ẹ̀yà tí Olúwa bá mú yóò wá gẹ́gẹ́ ní ìdílé, àti ìdílé tí Olúwa bá mú yóò wá lé agboolé, àti agboolé tí Olúwa bá mú yóò wá lé ọkùnrin kọ̀ọ̀kan. Yóò sì ṣe ẹni tí a bá mú pẹ̀lú ohun ìyàsọ́tọ̀ náà, a ó fi iná sun òun àti ohun gbogbo tí ó ní, nítorí tí ó rú òfin Olúwa àti nítorí tí ó sì hu ìwàkiwà ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni Joshua dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú Ísírẹ́lì wá gẹ́gẹ́ bí ẹ̀yà wọn, a sì mú ẹ̀yà Júdà, ó sì mú ìdílé Júdà wá, a sì mú ìdílé Séérà, ó sì mú ìdílé Séérà wá lé ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Sábdì, ó sì mú ará ilé rẹ̀ lé ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Akani ọmọ Karmi, ọmọ Sábdì, ọmọ Séérà nínú ẹ̀yà Júdà. Joshua sì wí fún Akani pé, ọmọ mi, mo bẹ̀ ọ́, fi ògo fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì kí o sì jẹ́wọ́ fún un, kí o sì sọ fún mi nísinsìnyí ohun tí ìwọ ṣe, má ṣe pa á mọ́ fún mi. Akani sì dá Joshua lóhùn, ó sì wí pé, nítòótọ́ ni mo ṣẹ̀ sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì, báyìí ni mo ṣe. Nígbà tí mo rí ẹ̀wù Bábélì kan dáradára nínú ìkógun, àti 200 ṣékélì fàdákà, àti dídín wúrà kan olóṣùwọ̀n 50 ṣékélì. Mo ṣojú kòkòrò wọn, mo sì mú wọn. Ṣáà wò ó, a fi wọn pamọ́ ní ilẹ̀ láàrin àgọ́ mi àti fàdákà náà lábẹ́ rẹ̀. Joshua sì rán oníṣẹ́, wọ́n sì sáré wọ inú àgọ́ náà, sì kíyèsí a fi pamọ́ nínú àgọ́ rẹ̀ àti fàdákà lábẹ́ rẹ̀. Wọ́n sì mú wọn jáde láàrin àgọ́ náà, wọ́n sì mú wọn wá sọ́dọ̀ Joshua àti sọ́dọ̀ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì fi wọ́n lélẹ̀ níwájú Olúwa. Joshua àti gbogbo Ísírẹ́lì pẹ̀lú rẹ̀ sì mú Akani ọmọ Séérà àti fàdákà náà àti ẹ̀wù náà àti dídín wúrà náà àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin àti akọ màálù rẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àti àgùntàn rẹ̀ àti àgọ́ rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Wọ́n sì mú wọn lọ sí ibi àfonífojì Akóru. Joshua sì wí pé, èéṣe tí ìwọ fi yọ wá lẹ́nu? Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu lé òní yìí. Gbogbo Ísírẹ́lì sì sọ ọ́ lé òkúta pa, wọ́n sì dáná sun wọ́n, wọ́n sì sọ wọ́n lé òkúta. Wọ́n sì kó òkìtì òkúta ńlá kan lé e lórí títí di òní olónìí. Olúwa sì yí padà kúrò nínú ìmúná ìbínú rẹ̀. Nítorí náà li a ṣe ń pe orúkọ bẹ̀lí àfonífojì Akóru títí di òní olónìí. Joshua orí 9. Olúwa sì wí fún Joshua pé, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́.
mú gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ kí ìwọ kí ó sì dìde kí ó sì gòkè lọ sí Ai. Kíyèsí, èmi ti fi ọba Ai àti àwọn ènìyàn rẹ̀ àti ìlú ńlá rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ ó sì ṣe sí Ai àti sí ọba rẹ̀ gẹ́gẹ́ bí ìwọ ti ṣe sí Jẹ́ríkò àti sí ọba rẹ̀. Kìkì ìkógun rẹ̀ àti ohun ọ̀sìn rẹ̀ lé ẹ̀yin ó mú ní ìkógun fún ara yín. Rán ènìyàn lọ ibà lẹ́yìn ìlú náà. Joshua sì dìde àti gbogbo àwọn ọmọ ogun láti gòkè lọ sí Ai. Joshua sì yan 15,000 alágbára akọni, ó sì rán wọn lọ lí òru. Ó sì pàṣẹ fún wọn pé, wò ó, ẹ̀yin ò bá ti ìlú náà, àní lẹ́yìn ìlú náà. Ẹ má ṣe jìnnà púpọ̀ sí ìlú náà, ṣùgbọ́n kí gbogbo yín kí ó múra sílẹ̀. Àti èmi àti gbogbo àwọn ènìyàn tí ó wà pẹ̀lú mi yóò súnmọ́ ìlú náà. Yóò sì ṣe, nígbà tí wọ́n bá jáde sí wa gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú, àwa ó sì sá níwájú wọn, nítorí tí wọn ó jáde sí wa títí àwa ó fi fà wọ́n jáde kúrò ní ìlú, nítorí tí wọn ó wí pé wọ́n sá níwájú wa gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú. Nítorí náà lé àwa ó sá níwájú wọn. Nígbà náà lé ẹ̀yin ó dìde ní bùba, ẹ̀yin ó sì gba ìlú náà, nítorí tí Olúwa Ọlọ́run yín yóò fi lé yín lọ́wọ́. Yóò sì ṣe, nígbà tí ẹ̀yin bá gba ìlú náà tán, kí ẹ̀yin kí ó sì tíná bọ ìlú náà, gẹ́gẹ́ bí àṣẹ Olúwa ni kí ẹ̀yin kí ó ṣe. Wò ó, mo ti fi àṣẹ fún yín ná. Nítorí náà ni Joshua ṣe rán wọn lọ. Wọ́n lọ ibà, wọ́n sì jókòó lé agbede méjì Beti-Eli àti Hai ní ìhà ìwọ̀ oòrùn Hai. Ṣùgbọ́n Joshua dó lé òru náà láàrin àwọn ènìyàn. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì ka àwọn ènìyàn, ó sì gòkè lọ sí Ai, òun àti àwọn àgbà Israẹli níwájú àwọn ènìyàn àti gbogbo àwọn ènìyàn ní àwọn ọmọ ogun tí ń bẹ pẹ̀lú rẹ̀. Wọ́n gòkè lọ, wọ́n sì súnmọ́ tòsí, wọ́n sì wá síwájú ìlú náà, wọ́n sì dó ní ìhà àríwá Hai. Àfonífojì sì ń bẹ lé agbede méjì wọn àti Hai. Ó sì mú tó bí 15,000 ènìyàn, ó sì fi wọ́n sí ibùba lé agbede méjì Beti-Eli àti Hai ní ìhà ìwọ̀ oòrùn ìlú náà. Wọ́n sì yan àwọn ènìyàn sí ipò, àní gbogbo ogun tí ń bẹ ní ìhà àríwá ìlú náà àti àwọn ènìyàn tí ó bá ní ìhà ìwọ̀ oòrùn ìlú náà. Joshua sì lọ lé òru náà sáàrin àfonífojì náà. Ó sì ṣe, nígbà tí ọba Hai rí, wọ́n yára, wọ́n sì dìde ní kùtùkùtù. Àwọn ọkùnrin ìlú náà sì jáde sí Israẹli láti jagun, àti òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ níwájú pẹ̀tẹ́lẹ̀ ibi tí a ti yàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n òun kò mọ̀ pé àwọn tí ó bá dé ń bẹ lẹ́yìn ìlú. Joshua àti gbogbo àwọn Israẹli sì ṣe bí ẹni tí a lé níwájú wọn, wọ́n sì sá gba ọ̀nà aginjù. A sì pe gbogbo ènìyàn tí ń bẹ ní àìjọ láti lépa wọn. Wọ́n sì lépa Joshua, a sì fà wọ́n jáde kúrò ní ìlú. Kò sì kù ọkùnrin kan ní Ai tàbí Beti-Eli tí kò jáde tọ̀ Israẹli. Wọ́n sì fi ìlú ńlá náà sílẹ̀ ní ṣíṣí, wọ́n sì lépa Israẹli. Olúwa sì wí fún Joshua pé, na ọ̀kọ̀ tí ń bẹ lé ọwọ́ rẹ nì sí Ai, nítorí tí èmi ò fi lé ọ lọ́wọ́. Joshua sì na ọ̀kọ̀ náà tí ó ní lé ọwọ́ rẹ̀ sí ìlú náà. Àwọn tí ó bá sì dìde kánkán kúrò ní ipò wọn. Bí ó sì ti nawọ́ rẹ̀, wọ́n sáré, wọ́n sì wọ ìlú náà lọ, wọ́n sì gbà á, wọ́n sì yára tiná bọ ìlú náà. Nígbà tí àwọn ọkùnrin Ai bójú wo ẹ̀yìn wọn, kíyèsí, wọ́n rí èéfín ìlú náà ń gòkè lọ sí ọ̀run. Wọn kò sì lè agbára láti gba ìyìn tàbí ọ̀hún sá lọ. Àwọn ènìyàn tí ó sá lọ sí aginjù yí padà sí àwọn tí ń lépa. Nígbà tí Joshua àti gbogbo Israẹli rí bí àwọn tí ó bá ti gba ìlú, tí èéfín ìlú náà sì gòkè, wọ́n sì yí padà, wọ́n sì pa àwọn ọkùnrin Hai. Àwọn tí ará kejì sì yọ sí wọn láti ìlú náà wá. Bẹ́ẹ̀ ni wọ́n wà lé agbede méjì Israẹli, àwọn mìíràn lé apá ìhín, àwọn mìíràn lé apá ọ̀hún. Wọ́n sì pa wọ́n, bẹ́ẹ̀ ni wọn kò sì jẹ́ kí ọ̀kan kí ó kù tàbí kí ó sá lọ nínú wọn. Wọ́n sì mú ọba Ai láàyè, wọ́n sì mú wá sọ́dọ̀ Joshua. Ó sì ṣe, nígbà tí Israẹli parí pípa gbogbo àwọn ará ìlú Ai ní ìgbẹ́ àti ní aginjù ní ibi tí wọ́n lé wọn sí, tí gbogbo wọn sì ti ojú idà ṣubú títí a fi run wọ́n, ní gbogbo àwọn ọmọ Israẹli padà sí Ai, wọ́n sì fi ojú idà kọlù ú. Ó sì ṣe, gbogbo àwọn tí ó ṣubú ní ijọ́ náà àti ọkùnrin àti obìnrin jẹ́ 6,000, àní gbogbo ọkùnrin Ai. Nítorí tí Joshua kò fa ọwọ́ rẹ̀ tí ó fi na ọ̀kọ̀ sẹ́yìn títí ó fi run gbogbo àwọn ará ìlú Ai túútúú.
kìkì ohun ọ̀sìn àti ìkógun ìlú náà ní Ísírẹ́lì kó fún ara wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwa ti pa láṣẹ fún Joshua sì kùn Ai, ó sọ ọ́ di òkìtì láéláé, àní ahoro títí di òní olónìí. Ọba Ai lé ó sọ̀rọ̀ lórí igi títí di àṣálẹ́. Bí òòrùn sì ti wọ̀, Joshua pàṣẹ kí a sọ òkú rẹ̀ kúrò lórí igi kalẹ̀, kí a sì wọ jù sí àti wọ ibodè ìlú náà, kí a sì kó òkìtì òkúta ńlá lé e lórí tí ń bẹ níbẹ̀ títí di òní olónìí. Nígbà náà ni Joshua tẹ́ pẹpẹ kan fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì ní òkè Ebali, gẹ́gẹ́ bí Mósè ìránṣẹ́ Olúwa ti pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, gẹ́gẹ́ bí a ti kọ nínú ìwé òfin Mósè. Pẹpẹ odidi òkúta lára èyí tí ẹnìkan kò fi irin kàn. Wọ́n sì rú ẹbọ sísun lórí rẹ̀ sí Olúwa, wọ́n sì rú ẹbọ àlàáfíà. Ó sì kọ àpẹẹrẹ òfin Mósè sára òkúta náà tí ó kọ níwájú àwọn ọmọ Ísírẹ́lì, àti gbogbo Ísírẹ́lì àti àwọn àgbà wọn àti àwọn olórí àti àwọn onídàájọ́ wọn dúró lé apá ìhín àti lé apá ọ̀hún àpótí ẹ̀rí níwájú àwọn àlùfáà àwọn ọmọ Léfì tí ó ru àpótí májẹ̀mú Olúwa, àti àlejò àti ìbílẹ̀. Ààbọ̀ wọn kọjú sí òkè Gerísímù, àti ààbọ̀ wọn kọjú sí òkè Ebali, gẹ́gẹ́ bí Mósè ìránṣẹ́ Olúwa ti pàṣẹ rí pé kí wọn kí ó súre fún àwọn ènìyàn Ísírẹ́lì. Lẹ́yìn èyí ó sì ka gbogbo ọ̀rọ̀ òfin, ìbùkún àti ègún, gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ nínú ìwé òfin. Kò kù ọ̀rọ̀ kan nínú gbogbo èyí tí Mósè pa láṣẹ tí Joshua kò kà níwájú gbogbo ìjọ Ísírẹ́lì, àti àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́rẹ́ àti àwọn àlejò tí ń rìn láàrin wọn. Joshua orí 9. Ó sì ṣe nígbà tí gbogbo àwọn ọba tí ń bẹ lé apá ìhín Jọ́dánì lé orí òkè àti lé àfonífojì àti ní gbogbo agbègbè òkun ńlá tí ó kọjú sí Lẹ́bánónì, àwọn Hítì àti àwọn Amórì, àwọn Kénáánì, àwọn Pérísì, àwọn Hífì àti àwọn Jébúsì gbọ́. Wọ́n sì kó ara wọn jọ láti fi ìmọ̀ kan bá Joshua àti Ísírẹ́lì jà. Ṣùgbọ́n nígbà tí àwọn ará Gíbíónì gbọ́ ohun tí Joshua ṣe sí Jẹ́ríkò àti sí Ai, wọ́n ṣe ẹ̀tàn. Wọ́n sì lọ, wọ́n sì ṣe bí ẹni pé ó ń ṣẹ́ ni wọ́n sì mú ògbólógbò àpòka orí kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àti ìgò àwọ ọtí wáìnì ti láéláé tí ó ya tí a sì dì, àti bàtà gbígbó àti lílẹ̀ lé ẹsẹ̀ wọn, àti ẹ̀wù gbígbó lé ara wọn, àti gbogbo àkàrà èsè wọn ó gbẹ ó sì wùkàsì. Wọ́n sì tọ̀ Joshua lọ ní ibùdó ní Gilgali. Wọ́n sì wí fún un àti fún àwọn ọkùnrin Ísírẹ́lì pé, ìlú òkèrè lé àwa ti wá, ǹjẹ́ nítorí náà ẹ bá wa dá májẹ̀mú. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì wí fún àwọn Hífì pé, bóyá ẹ̀yin ń gbé àárín wa, àwa ò ti ṣe bá yín dá májẹ̀mú. Wọ́n sì wí fún Joshua pé, ìránṣẹ́ rẹ lé àwa í ṣe. Joshua sì wí fún wọn pé, ta lé ẹ̀yin, níbo lé ẹ̀yin sì ti wá? Wọ́n sì wí fún un pé, ní ìlú òkèrè réré lé àwọn ìránṣẹ́ rẹ ti wá, nítorí orúkọ Olúwa Ọlọ́run rẹ, nítorí tí àwa ti gbọ́ òkìkí rẹ̀ àti ohun gbogbo tí ó ṣe ní Íjíbítì, àti ohun gbogbo tí ó ṣe sí àwọn ọba àwọn Amórì méjì tí ń bẹ ní òkè Jọ́dánì, sí Síhónì ọba Eṣbónì àti sí Ógù ọba Báṣánì tí ń bẹ ní Aṣtarótù. Àwọn àgbà wa àti gbogbo àwọn ará ìlú wa sọ fún wa pé, ẹ mú oúnjẹ lé ọwọ́ yín fún àjò náà, kí ẹ sì lọ ìpàdé wọn, kí ẹ sì wí fún wọn pé, ìránṣẹ́ yín lé àwa í ṣe, ǹjẹ́ nítorí náà ẹ bá wa dá májẹ̀mú. Àkàrà wa yìí ní gbígbóná lé a mú fún èsè wa láti ilé wa wá lé ọjọ́ tí a jáde láti tọ̀ yín wá. Ṣùgbọ́n nísinsìnyí kíyèsí, ó gbẹ ó sì hùkàsì. Ìgò àwọ wáìnì wọ̀nyí tí àwa kún titun ni wọ́n. Kíyèsí, wọ́n fàya, àti ẹ̀wù wa wọ̀nyí àti bàtà wa di gbígbó nítorí ọ̀nà tí ó jìn jù. Àwọn ọkùnrin sì gbà nínú oúnjẹ wọn kò sì béèrè lé ẹnu Olúwa. Joshua sì bá wọn ṣọ̀rẹ́, ó sì bá wọn dá májẹ̀mú láti dá wọn sí. Àwọn olórí ìjọ ènìyàn fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn. Ó sì ṣe lé òpin ijọ́ 3 lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn dá májẹ̀mú, ni wọ́n gbọ́ pé aládùúgbò wọn ni wọ́n, àti pé láàrin wọn ni wọ́n gbé wà. Àwọn ọmọ Ísírẹ́lì sì dìde, wọ́n sì dé ìlú wọn ní ijọ́ 3. Ǹjẹ́ ìlú wọn ni Gíbíónì àti Kéfírà àti Bérótù àti Kíríátì Jérímù. Àwọn ọmọ Ísírẹ́lì kò pa wọ́n, nítorí tí àwọn olórí ìjọ àwọn ènìyàn ti fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn. Gbogbo ìjọ àwọn ènìyàn sì kùn sí àwọn olórí,
ṣùgbọ́n gbogbo àwọn olórí wí fún gbogbo ìjọ pé àwa ti fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn, ǹjẹ́ nítorí náà àwa kò lè fọwọ́ kàn wọ́n. èyí lé àwa ó ṣe sí wọn, àní àwa ó dá wọn sí, kí ìbínú kí ó má bàa wà lórí wa nítorí ìbúra tí a búra fún wọn. àwọn olórí sì wí fún wọn pé ẹ dá wọn sí, wọ́n sì di aṣẹ́gi àti apọnmi fún gbogbo ìjọ gẹ́gẹ́ bí àwọn olórí ti sọ fún wọn. Jóṣúà sì pè wọ́n, ó sì wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi tàn wá wípé àwa jìnnà rere sí yín nígbà tí ó jẹ́ pé láàrin wa lé ẹ̀yin ń gbé. ǹjẹ́ nítorí náà ẹ̀yin di ẹni ègún, ẹrú lé ẹ̀yin ó sì máa jẹ́ títí, àti aṣẹ́gi àti apọnmi fún ilé Ọlọ́run mi. wọ́n sì dá Jóṣúà lóhùn wípé nítorí tí a sọ fún àwọn ìránṣẹ́ rẹ dájúdájú bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ̀ láti fún yín ní gbogbo ilẹ̀ náà àti láti pa gbogbo àwọn ará ilẹ̀ náà run kúrò níwájú yín. nítorí náà àwa bẹ̀rù yín gidigidi nítorí ẹ̀mí wa, a sì ṣe nǹkan yìí. ǹjẹ́ nísinsìnyí kíyèsí, lé ọwọ́ rẹ lé àwa wà, bí ó ti dára sí àti bí ó ti tọ́ sí lé ojú rẹ láti ṣe wá ní kí ìwọ kí ó ṣe. bẹ́ẹ̀ lé ó sì ṣe wọ́n, ó sì gbà wọ́n lé ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì, wọn kò sì pa wọ́n. Jóṣúà sì ṣe wọ́n lé aṣẹ́gi àti apọnmi fún ìjọ àti fún pẹpẹ Olúwa lé ọjọ́ náà, àní títí di òní olónìí ní ibi tí ó bá yàn. Jóṣúà orí 10. ó sì ṣe nígbà tí Adonisédékì ọba Jerúsálẹ́mù gbọ́ pé Jóṣúà ti kó Háì, tí ó sì parun pátápátá, bí ó ti ṣe sí Jẹ́ríkò àti sí ọba rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ṣe sí Háì àti sí ọba rẹ̀, àti bí àwọn ará Gíbíónì ti bá Ísírẹ́lì ṣọ̀rẹ́ tí wọ́n sì ń gbé àárín wọn. wọ́n bẹ̀rù púpọ̀ nítorí tí Gíbíónì ṣe ìlú ńlá bí ọ̀kan nínú àwọn ìlú ọba, àti nítorí tí ó tóbi ju Háì lọ, àti gbogbo ọkùnrin inú rẹ̀ jẹ́ alágbára. nítorí náà Adonisédékì ọba Jerúsálẹ́mù ránṣẹ́ sí Óhámù ọba Hebroni, àti sí Pírámù ọba Jarmutu, àti sí Jáfíà ọba Lákíṣì, àti sí Débírì ọba Egloni wípé ẹ gòkè tọ̀ mí wá kí ẹ sì ràn mí lọ́wọ́ kí àwa kí ó lè kọlu Gíbíónì, nítorí tí ó bá Jóṣúà àti àwọn ọmọ Ísírẹ́lì ṣọ̀rẹ́. àwọn ọba Amórì márààrún, ọba Jerúsálẹ́mù, ọba Hebroni, ọba Jarmutu, ọba Lákíṣì àti ọba Egloni kó ara wọn jọ. wọ́n sì gòkè àwọn àti gbogbo ogun wọn, wọ́n sì dó ti Gíbíónì, wọ́n sì fi ìjà fún un. àwọn ọkùnrin Gíbíónì sì ránṣẹ́ sí Jóṣúà ní ibùdó ní Gilgali wípé má ṣe fa ọwọ́ rẹ sẹ́yìn kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ, gòkè tọ̀ wá wá kánkán kí o sì gbà wá kí o sì ràn wá lọ́wọ́, nítorí tí gbogbo àwọn ọba Amórì tí ń gbé orí òkè kójọpọ̀ sí wa. bẹ́ẹ̀ ni Jóṣúà gòkè láti Gilgali lọ, òun àti gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ̀, àti gbogbo àwọn alágbára akọni. Olúwa sì wí fún Jóṣúà pé má ṣe bẹ̀rù wọn, nítorí tí mo ti fi wọ́n lé ọ lọ́wọ́, kì yóò sí ọkùnrin kan nínú wọn tí yóò lè dúró níwájú rẹ̀. Jóṣúà sì yọ sí wọn lójijì, ó sì gòkè láti Gilgali lọ ní gbogbo òru náà. Olúwa sì fọ́ wọn níwájú Ísírẹ́lì, ó sì pa wọ́n ní ìpakúpa ní Gíbíónì, ó sì lépa wọn lé ọ̀nà òkè Beth-horoni, ó sì pa wọ́n dé Aseka àti dé Makeda. ó sì ṣe bí wọ́n ti ń sá níwájú Ísírẹ́lì tí wọ́n dé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ Beth-horoni, Olúwa rọ yìnyín ńlá sí wọn láti ọ̀run wá títí dé Aseka, wọ́n sì kú. àwọn tí ó ti pa yìnyín kú ó pọ̀ ju àwọn tí àwọn ọmọ Ísírẹ́lì fi idà pa lọ. nígbà náà ni Jóṣúà wí fún Olúwa lé ọjọ́ tí Olúwa fi àwọn Amórì fún àwọn ọmọ Ísírẹ́lì. ó sì wí lé ojú Ísírẹ́lì pé ìwọ̀ oòrùn dúró jẹ́ lórí Gíbíónì, àti ìwọ̀ òṣùpá lé àfonífojì Aijaloni. oòrùn sì dúró jẹ́, òṣùpá sì dúró, títí àwọn ènìyàn fi gbẹ̀san lára àwọn ọ̀tá wọn. a kọ èyí náà sínú ìwé Jáṣẹ́rì. bẹ́ẹ̀ li oòrùn dúró lé agbedeméjì ọ̀run, kò sì yára láti wọ̀ níwọ̀n ọjọ́ kan tọ̀tọ̀. kò sí ọjọ́ tí ó dàbí rẹ̀ ṣáájú rẹ̀ tàbí lẹ́yìn rẹ̀, tí Olúwa gbọ́ ohùn ènìyàn, nítorí tí Olúwa jà fún Ísírẹ́lì. Jóṣúà sì padà àti gbogbo Ísírẹ́lì pẹ̀lú rẹ̀ sí ibùdó ní Gilgali. ṣùgbọ́n àwọn ọba 5 ní sá, wọ́n sì fara wọn pamọ́ ní ihò kan ní Makeda. a sì sọ fún Jóṣúà pé a rí àwọn ọba 5 ní ìfarapamọ́ ní ihò ní Makeda. Jóṣúà sì wí pé ẹ yí òkúta ńlá dí ẹnu ihò náà,
kí ẹ sì yan ènìyàn síbẹ̀ láti ṣọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin ẹ má ṣe dúró, ẹ lépa àwọn ọ̀tá yín kí ẹ sì kọlù wọ́n lẹ́yìn. Ẹ má ṣe jẹ́ kí wọn kí ó wọ ìlú wọn lọ, nítorí tí Olúwa Ọlọ́run yín ti fi wọ́n lé yín lọ́wọ́. Ó sì ṣe nígbà tí Joshua àti àwọn ọmọ Israẹli pa wọ́n ní ìpakúpa tán títí a fi run wọ́n, tí àwọn tí ó kù nínú wọn wọ inú ìlú olódi lọ. Gbogbo ènìyàn sì padà sí ibùdó sọ́dọ̀ Joshua ní Makeda ní àlàáfíà. Kò sí ẹnìkan tí ó yọ ahọ́n rẹ̀ sí àwọn ọmọ Israẹli. Nígbà náà ni Joshua wí pé, ẹ ṣí ẹnu ihò náà kí ẹ sì mú àwọn ọba márààrún náà jáde kúrò nínú ihò tọ̀ mí wá. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú àwọn ọba márààrún nì jáde láti inú ihò náà tọ̀ wá. Ọba Jerusalemu, ọba Hebroni, ọba Jarmutu, ọba Lakiṣi àti ọba Egloni. Ó sì ṣe nígbà tí wọ́n mú àwọn ọba náà tọ̀ Joshua wá, ni Joshua pè gbogbo àwọn ọkùnrin Israẹli. Ó sì wí fún àwọn olórí àwọn ọmọ ogun tí ó bá a lọ pé, ẹ súnmọ́ ìhín, ẹ sì fi ẹsẹ̀ yín lé ọrùn àwọn ọba wọ̀nyí. Wọ́n sì súnmọ́ wọn, wọ́n sì gbé ẹsẹ̀ wọn lé ọrùn. Joshua sì wí fún wọn pé, ẹ má ṣe bẹ̀rù, ẹ má sì ṣe fòyà, ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le, nítorí pé báyìí ni Olúwa yóò ṣe sí àwọn ọ̀tá yín gbogbo tí ẹ̀yin ń bá jà. Lẹ́yìn náà ni Joshua kọlù wọ́n, ó sì pa wọ́n, ó sì so wọ́n rọ̀ lórí igi 5, wọ́n sì sọ̀rọ̀ lórí igi títí di àṣálẹ́. Ó sì ṣe ní àkókò ìwọ̀ oòrùn, Joshua pàṣẹ, wọ́n sì sọ̀ wọ́n kalẹ̀ kúrò lórí igi, wọ́n sì gbé wọn sọ sínú ihò náà nínú èyí tí wọ́n ti sá pamọ́ sí. Wọ́n sì fi òkúta ńlá dí ẹnu ihò náà tí ó wà títí di òní olónìí. Lé ọjọ́ náà ni Joshua kó Makeda, ó sì fi ojú idà kọlù àti ọba rẹ̀. Ó pa wọ́n run pátápátá àti gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀, kò kù ẹnìkan sílẹ̀. Ó sì ṣe sí ọba Makeda gẹ́gẹ́ bí ó ti ṣe sí ọba Jericho. Joshua sì kọjá láti Makeda lọ sí Libna àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Ó sì fi ìjà fún Libna. Olúwa sì fi ilé Israẹli lọ́wọ́ pẹ̀lú àti ọba rẹ̀. Ó sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀, kò kù ẹnìkan nínú rẹ̀. Ó sì ṣe sí ọba rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sí ọba Jericho. Joshua sì kọjá láti Libna lọ sí Lakiṣi àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Ó sì dótì, ó sì fi ìjà fún. Olúwa sì fi Lakiṣi lé Israẹli lọ́wọ́. Ó sì kó ní ijọ́ kejì, ó sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀ gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Libna. Nígbà náà ni Horamu ọba Geseri gòkè láti ran Lakiṣi lọ́wọ́. Joshua sì kọlù àti àwọn ènìyàn rẹ̀ tó bẹ́ẹ̀ tí kò fi kù ẹnìkan sílẹ̀ fún. Láti Lakiṣi Joshua kọjá lọ sí Egloni àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀, wọ́n sì dótì, wọ́n sì fi ìjà fún. Wọ́n sì kó lé ọjọ́ náà, wọ́n sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀. Lé ó parun pátápátá lé ọjọ́ náà gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Lakiṣi. Joshua sì gòkè láti Egloni lọ sí Hebroni àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀, wọ́n sì fi ìjà fún. Wọ́n sì kó, wọ́n sì fi ojú idà kọlù àti ọba rẹ̀ àti gbogbo ìlú rẹ̀ àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀, kò kù ẹnìkan sílẹ̀ gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Egloni. Ó sì parun pátápátá àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀. Joshua sì padà lọ sí Debiri àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀, ó sì fi ìjà fún. Ó sì kó àti ọba rẹ̀ àti gbogbo ìlú rẹ̀, wọ́n sì fi ojú idà kọlù wọ́n. Wọ́n sì pa gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀ run pátápátá, kò sì kù ẹnìkan sílẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sí Hebroni, bẹ́ẹ̀ ni ó ṣe sí Debiri àti ọba rẹ̀, àti gẹ́gẹ́ bí ó ti ṣe sí Libna àti ọba rẹ̀. Bẹ́ẹ̀ ni Joshua kọlù gbogbo ilẹ̀ òkè àti ti gúúsù àti ti pẹ̀tẹ́lẹ̀ àti ti ẹsẹ̀ òkè àti àwọn ọba wọn gbogbo, kò kù ẹnìkan sílẹ̀. Ṣùgbọ́n ó pa ohun gbogbo tí ń mírun pátápátá gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run Israẹli ti pa á láṣẹ. Joshua sì kọlù wọ́n láti Kadeṣi Barnea lọ títí dé Gaza àti gbogbo ilẹ̀ Goṣeni, àní títí dé Gebioni àti gbogbo àwọn ọba wọ̀nyí àti ilẹ̀ wọn ni Joshua kó ní ìgbà kan náà, nítorí tí Olúwa Ọlọ́run Israẹli jà fún Israẹli. Joshua sì padà àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀ sí ibùdó ní Gilgali. Joshua orí 11. Ó sì ṣe nígbà tí Jábínì ọba Aṣóòrù gbọ́ nǹkan wọ̀nyí,
ó ránṣẹ́ sí Jobabu ọba Madoni àti sí ọba Shimeroni àti sí ọba Akshafu àti sí àwọn ọba tí ń bẹ ní àríwá lórí òkè àti ti pẹ̀tẹ́lẹ̀ ní ìhà gúúsù ti Kinnerotu àti ní ilẹ̀ títẹ́jú àti ní ilẹ̀ òkè Dóòrù ní ìhà ìwọ̀ oòrùn àti sí àwọn ará Kénáánì ní ìhà ìlà oòrùn àti ní ìhà ìwọ̀ oòrùn àti àwọn Amórí àti sí àwọn Hítì àti sí àwọn Pérísì àti sí àwọn Jébúsì lórí òkè àti sí àwọn Ífì nísàlẹ̀ Hermoni ní ilẹ̀ Mispa. Wọ́n sì jáde àwọn àti gbogbo ogun wọn pẹ̀lú wọn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bí iyanrìn tí ń bẹ lé etí òkun fún ọ̀pọ̀ àti ẹṣin àti kẹ̀kẹ́ pípọ̀. Gbogbo àwọn ọba wọ̀nyí sì péjọpọ̀, wọ́n wá wọ́n sì dó ṣọ̀kan ní ibi omi Mérómù láti fi ìjà fún Ísírẹ́lì. Olúwa sì wí fún Jóṣúà pé, má ṣe bẹ̀rù nítorí wọn, nítorí lí ọ̀la lí àkókò yìí èmi ó fi gbogbo wọn tọrẹ níwájú Ísírẹ́lì ní pípa. Ìwọ ó já pàtì ẹṣin wọn, ìwọ ó sì fi iná sun kẹ̀kẹ́ wọn. Bẹ́ẹ̀ ni Jóṣúà àti gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ̀ yọ sí wọn lójijì ní ibi omi Mérómù, wọ́n sì kọlù wọ́n. Olúwa sì fi wọ́n lé Ísírẹ́lì lọ́wọ́, wọ́n sì kọlù wọ́n, wọ́n sì lé wọn títí dé Sidoni ńlá àti títí dé Misrefotimemu àti dé àfonífojì Mispa ní ìhà ìlà oòrùn. Wọ́n sì pa wọ́n tó bẹ́ẹ̀ tí kò kù ẹnìkan sílẹ̀ fún wọn. Jóṣúà sì ṣe sí wọn gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún un. Ó já pàtì ẹṣin wọn, ó sì fi iná sun kẹ̀kẹ́ wọn. Jóṣúà sì padà lé àkókò náà, ó sì kó Aṣóòrù, ó sì fi idà pa ọba rẹ̀, nítorí lé àtijọ́ rí Aṣóòrù lé olórí gbogbo ilẹ̀ ọba wọn ni. Wọ́n sì fi ojú idà pa gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀, wọ́n run wọ́n pátápátá. A kò kù ẹnìkan tí ń mí sílẹ̀. Ó sì fi iná kun Aṣóòrù àti gbogbo ìlú àwọn ọba wọn ni àti gbogbo ọba wọn ni Jóṣúà kó, ó sì fi ojú idà kọlù wọ́n, ó sì pa wọ́n run pátápátá gẹ́gẹ́ bí Mósè ìránṣẹ́ Olúwa ti pa láṣẹ. Ṣùgbọ́n àwọn ìlú tí ó dúró lórí òkè wọn, Ísírẹ́lì kò sun ọ̀kan nínú wọn, bí kò ṣe Aṣóòrù nìkan. Èyí ni Jóṣúà fi iná sun. Àti gbogbo ìkógun ìlú wọ̀nyí àti ohun ọ̀sìn ni àwọn ọmọ Ísírẹ́lì kó fún ara wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin ni wọ́n fi ojú idà kọlù títí wọ́n fi pa wọ́n run, wọn kò kù ẹnìkan sílẹ̀ tí ń mí. Gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni Mósè pàṣẹ fún Jóṣúà, bẹ́ẹ̀ ni Jóṣúà sì ṣe. Òun kò kù ohun kan sílẹ̀ nínú gbogbo ohun tí Olúwa pa láṣẹ fún Mósè. Bẹ́ẹ̀ ni Jóṣúà gba gbogbo ilẹ̀ náà, ilẹ̀ òkè àti gbogbo ilẹ̀ gúúsù àti gbogbo ilẹ̀ Góṣẹ́nì àti ilẹ̀ títẹ́jú àti pẹ̀tẹ́lẹ̀ àti ilẹ̀ òkè Ísírẹ́lì àti ilẹ̀ títẹ́jú rẹ̀, láti òkè Alákì lọ tí ó lọ sókè Séírì, àní dé Báálì Gáàdì ní àfonífojì Lẹ́bánónì nísàlẹ̀ òkè Amónì, àti gbogbo àwọn ọba wọn lé ó kó, ó sì kọlù wọ́n, ó sì pa wọ́n. Jóṣúà sì bá gbogbo àwọn ọba wọn ní jagun lé ọjọ́ pípọ̀. Kò sí ìlú kan tí ó bá àwọn ọmọ Ísírẹ́lì ṣọ̀rẹ́ bí kò ṣe àwọn Ífì, àwọn ará ìlú Gibeoni. Gbogbo wọn ni wọ́n sì fi ogun gbà. Nítorí láti ọ̀dọ̀ Olúwa lé a ti mú ọkàn wọn le, kí wọn kí ó lè jáde ogun tọ Ísírẹ́lì wá, kí ó lè pa wọ́n run pátápátá, kí wọn kí ó má sì ṣe rí ojú rere, ṣùgbọ́n kí ó lè pa wọ́n run gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Lé àkókò náà ni Jóṣúà wá, tí ó sì ké àwọn ọmọ Ánákì kúrò ní ilẹ̀ òkè, kúrò ní Hebroni, kúrò ní Débírì, kúrò ní Anábù, àti kúrò ní gbogbo ilẹ̀ òkè Júdà, àti kúrò ní gbogbo ilẹ̀ òkè Ísírẹ́lì. Jóṣúà run wọ́n pátápátá pẹ̀lú ìlú wọn. Kò kù ẹnìkan nínú àwọn ọmọ Ánákì ní ilẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì, bí kò ṣe ní Gásà, ní Gáàtì àti ní Aṣdodu ni wọ́n kù sí. Bẹ́ẹ̀ ni Jóṣúà gba gbogbo ilẹ̀ náà gẹ́gẹ́ bí ohun gbogbo tí Olúwa ti wí fún Mósè. Jóṣúà sì fi fún Ísírẹ́lì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn nípa ẹ̀yà wọn. Ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun. Jóṣúà orí 12. Ǹjẹ́ wọ̀nyí ni àwọn ọba ilẹ̀ náà tí àwọn ọmọ Ísírẹ́lì pa, tí wọ́n sì gba ilẹ̀ wọn lé apá kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn, láti odò Arnoni lọ títí dé òkè Hermoni àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ ní ìhà ìlà oòrùn. Síhónì ọba Amórì tí ń gbé Eṣbónì
tí ó sì jọba láti Aroeri tí ń bẹ létí odò Arnoni àti ìlú tí ó wà láàrin àfonífojì náà àti ààbọ̀ Gileadi àní títí dé odò Jábókù agbègbè àwọn ọmọ Amónì àti ní pẹ̀tẹ́lẹ̀ lọ dé òkun Kinerotu ní ìhà ìlà oòrùn àti títí dé òkun pẹ̀tẹ́lẹ̀ àní òkun iyọ̀ ní ìhà ìlà oòrùn lé ọ̀nà Beti Jeshimotu àti láti gúúsù lọ nísàlẹ̀ ẹsẹ̀ òkè Pisga àti agbègbè Ogun ọba Báṣánì ọ̀kan nínú àwọn tí ó kù nínú àwọn Réfémù ẹni tí ń gbé Ashtarotu àti Edrei ó sì jọba lé òkè Armoni àti ní Salka àti ní gbogbo Báṣánì títí ó fi dé agbègbè àwọn Geshuri àti àwọn Makati àti ààbọ̀ Gileadi ààlà Síónì ọba Eṣboni. Mósè ìránṣẹ́ Olúwa àti àwọn ọmọ Ísírẹ́lì kọlù wọ́n. Mósè ìránṣẹ́ Olúwa sì fi fún àwọn ọmọ Rúbẹ́nì ní ilẹ̀ ìní àti fún àwọn ọmọ Gáàdì àti fún ààbọ̀ ẹ̀yà Mánásè. Wọ̀nyí lé àwọn ọba ilẹ̀ náà tí Jóṣúà àti àwọn ọmọ Ísírẹ́lì pa lé apá ìhín Jọ́dánì ní ìwọ̀ oòrùn láti Baálì Gáàdì lé àfonífojì Lẹ́bánónì àní títí dé òkè Alákì lé ọ̀nà òkè Séírì tí Jóṣúà fi fún àwọn ẹ̀yà Ísírẹ́lì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn ní ilẹ̀ òkè àti ní ilẹ̀ títẹ́jú àti ní pẹ̀tẹ́lẹ̀ àti ilé ẹsẹ̀ òkè àti ilé agíjù àti ní gúúsù àwọn Hítì àwọn Amórí àti àwọn ará Kénáánì àwọn Pẹ́rísì àwọn Ífì àti àwọn Jébúsì ọba Jẹ́ríkò ọ̀kan ọba Ai tí ó wà lẹ́bàá Betieli ọ̀kan ọba Jerúsálẹ́mù ọ̀kan ọba Hebroni ọ̀kan ọba Jarmutu ọ̀kan ọba Lakiṣi ọ̀kan ọba Egloni ọ̀kan ọba Geseri ọ̀kan ọba Debiri ọ̀kan ọba Gederi ọ̀kan ọba Orma ọ̀kan ọba Aradi ọ̀kan ọba Libna ọ̀kan ọba Adulamu ọ̀kan ọba Makeda ọ̀kan ọba Betieli ọ̀kan ọba Tapua ọ̀kan ọba Eferi ọ̀kan ọba Afeki ọ̀kan ọba Lasharoni ọ̀kan ọba Madoni ọ̀kan ọba Asoru ọ̀kan ọba Shimroni Meroni ọ̀kan ọba Akshafu ọ̀kan ọba Tanaki ọ̀kan ọba Megido ọ̀kan ọba Kedeshi ọ̀kan ọba Joknemu ti Karmeli ọ̀kan ọba Doru líòkè Doru ọ̀kan ọba àwọn orílẹ̀-èdè Gilgali ọ̀kan ọba Tirsha ọ̀kan gbogbo àwọn ọba náà jẹ́ 29. Joshua orí 13. Joshua sì gbó ó sì pọ̀ lé ọjọ́. Olúwa sì wí fún un pé ìwọ gbó ìwọ sì pọ̀ lé ọjọ́, ilẹ̀ púpọ̀ púpọ̀ sì kù láti gbà. Èyí ni ilẹ̀ tí ó kù, gbogbo ilẹ̀ àwọn Filistini àti gbogbo Geshuri láti Ṣihori tí ń bẹ níwájú Íjíbítì àní títí dé agbègbè Ekroni ní ìhà àríwá tí a kà kún àwọn ará Kénáánì, àwọn ìjòyè Filistia 5, àwọn ará Gaasa àti àwọn ará Aṣdodidi, àwọn ará Aṣkeloni, àwọn Giti àti àwọn ará Ekroni, àwọn ará Afimu pẹ̀lú ní gúúsù, gbogbo ilẹ̀ àwọn ará Kénáánì àti àwọn Meara tí àwọn ará Sidoni dé Afeki títí dé agbègbè àwọn Amori àti ilẹ̀ àwọn Gebali àti gbogbo Lebanoni ní ìhà ìlà oòrùn láti Baligadi nísàlẹ̀ òkè Armoni títí ó fi dé àti wọ Amati, gbogbo àwọn ará ilẹ̀ òkè láti Lebanoni títí dé Misrefoti Meimu àní gbogbo àwọn ará Sidoni. Àwọn ilé mi ò lè jáde kúrò níwájú àwọn ọmọ Ísírẹ́lì, kìkì kí ìwọ kí ó fi kèké pín fún àwọn Ísírẹ́lì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí mo ti pàṣẹ fún ọ. Ǹjẹ́ nítorí náà pín ilẹ̀ yìí ní ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà 9 àti fún ààbọ̀ ẹ̀yà Mánásè. Pẹ̀lú rẹ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì ti gba ilẹ̀ ìní wọn tí Mósè fi fún wọn ní ìhà kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn bí Mósè ìránṣẹ́ Olúwa ti fi fún wọn. Láti Aroeri lọ tí ń bẹ létí àfonífojì Arnoni àti ìlú tí ń bẹ láàrin àfonífojì náà àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ Medeba títí dé Diboni àti gbogbo ìlú Síónì ọba àwọn Amórì tí ó jọba ní Eṣboni títí dé agbègbè àwọn ọmọ Amoni àti Gileadi àti agbègbè àwọn Geshuri àti àwọn Makati àti gbogbo òkè Armoni àti gbogbo Báṣánì dé Saleka,
gbogbo ilé ọba Ógù ní Báṣánì tí ó jọba ní Aṣtarotu àti ní Edrei, ẹni tí ó kù nínú àwọn Réfémù ìyókù, nítorí àwọn wọ̀nyí ni Mósè kọlù tí ó sì lé jáde. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì kò lé àwọn Gẹ́ṣúrì tàbí àwọn Máàkátì jáde, ṣùgbọ́n àwọn Gẹ́ṣúrì àti àwọn Máàkátì ń gbé àárín àwọn ọmọ Ísírẹ́lì títí di òní. Kìkì ẹ̀yà Léfì ni òun kò fi ilẹ̀ ìní fún. Ẹbọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí a fi iná ṣe ní ìní wọn, gẹ́gẹ́ bí ó ti wí fún wọn. Mósè fi fún ẹ̀yà àwọn ọmọ Rúbẹ́nì gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn bẹ̀rẹ̀ láti Aroeri lọ, tí ń bẹ létí àfonífojì Arnoni, àti ìlú tí ń bẹ láàrin àfonífojì nì, àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ tí ń bẹ ní ìhà Medeba, Eṣboni àti gbogbo ìlú rẹ̀ tí ń bẹ ní pẹ̀tẹ́lẹ̀, Diboni àti Bamoti Baali àti Betibali Meoni àti Jahasa àti Kedemoti àti Mefati àti Kiriatemu àti Sibma àti Sareti Ṣaari ní òkè àfonífojì náà, àti Beti Peori àti orísun Pisga àti Beti Jeshimotu àti gbogbo ìlú pẹ̀tẹ́lẹ̀ náà, àti gbogbo ilé ọba Síónì ọba àwọn Amórì tí ó jọba ní Eṣboni, tí Mósè kọlù pẹ̀lú àwọn ọmọ aládé Mídíánì, Éfì àti Rékémù àti Súrì àti Húrì àti Réébà, àwọn ọmọ aládé Síónì tí ń gbé ilẹ̀ náà, àti Bálámù ọmọ Béórì aláfọ̀ṣẹ ni àwọn ọmọ Ísírẹ́lì fi idà pa pẹ̀lú àwọn tí wọ́n pa. Àti ààlà àwọn ọmọ Rúbẹ́nì ní Jọ́dánì àti agbègbè rẹ̀. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Rúbẹ́nì gẹ́gẹ́ bí ìdílé wọn, àwọn ìlú àti ìletò wọn. Mósè sì fi ilẹ̀ fún ẹ̀yà Gáàdì, àní fún àwọn ọmọ Gáàdì gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn bẹ̀rẹ̀ ní Jásérì àti gbogbo ìlú Gileadi àti ààbọ̀ ilẹ̀ àwọn ọmọ Amónì títí dé Aroeri tí ń bẹ níwájú Rábà, àti láti Eṣboni títí dé Ramatumispe àti Betonimu, àti láti Mehaneimu títí dé agbègbè Debiri, àti ní àfonífojì Bet-Haramu àti Bet-Nimra àti Sukotu àti Safoni, ìyókù ilẹ̀ ọba Síónì ọba Eṣboni, Jọ́dánì àti agbègbè rẹ̀ títí dé ìhà òpin òkun Kinereti ní ìhà kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Gáàdì gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọn àti ìletò wọn. Mósè fi ilẹ̀ ìní fún ààbọ̀ ẹ̀yà Mánásè, ó sì jẹ́ ti ààbọ̀ ẹ̀yà àwọn ọmọ Mánásè gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì bẹ̀rẹ̀ láti Mahaneimu lọ, gbogbo Báṣánì, gbogbo ilé ọba Ógù ọba Báṣánì, àti gbogbo ìlú Jairi tí ń bẹ ní Báṣánì, 60 ìlú, àti ààbọ̀ Gileadi àti Aṣtarotu àti Edrei, ìlú ilé ọba Ógù ní Báṣánì, jẹ́ ti àwọn ọmọ Makiri ọmọ Manase, àní ti ààbọ̀ àwọn ọmọ Makiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Wọ̀nyí lé àwọn ilẹ̀ ìní náà tí Mósè pín fún ìní ní pẹ̀tẹ́lẹ̀ Moabu, lé apá kejì Jọ́dánì lẹ́bàá Jẹ́ríkò ní ìhà ìlà oòrùn. Ṣùgbọ́n ẹ̀yà Léfì ni Mósè kò fi ilẹ̀ ìní fún. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ní ìní wọn gẹ́gẹ́ bí ó ti wí fún wọn. Joshua orí 14. Wọ̀nyí sì ni ilẹ̀ ìní tí àwọn ọmọ Ísírẹ́lì gbà ní ìní ní ilẹ̀ Kénáánì, tí Eleasari àlùfáà àti Joshua ọmọ Núnì àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì pín fún wọn. Kèké ni wọ́n fi ní ilẹ̀ ìní wọn, gẹ́gẹ́ bí Olúwa ti pa láṣẹ láti ọwọ́ Mósè wá fún àwọn ẹ̀yà 9 àti ààbọ̀ ẹ̀yà nì. Nítorí Mósè ti fi ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà 2 àti ààbọ̀ ẹ̀yà lé apá kejì Jọ́dánì, ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni òun kò fi ilẹ̀ ìní fún láàrin wọn, nítorí pé ẹ̀yà 2 ni ẹ̀yà àwọn ọmọ Jósẹ́fù, Manase àti Efraimu. Nítorí náà wọn kò sì fi ìpín fún àwọn ọmọ Léfì ní ilẹ̀ náà, bí kò ṣe ìlú láti máa gbé, pẹ̀lú agbègbè ìlú wọn fún ohun ọ̀sìn wọn àti ohun ìní wọn. Gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì ṣe, wọ́n sì pín ilẹ̀ náà. Nígbà náà ni àwọn ọmọ Júdà wá sọ́dọ̀ Jóṣúà ní Gilgali. Kélébù ọmọ Jefune ti Kénísì sì wí fún un pé, ìwọ mọ ohun tí Olúwa wí fún Mósè ènìyàn Ọlọ́run nípa tèmi tìrẹ ní Kadeṣi Barnea. Ẹni 40 ọdún ni mí nígbà tí Mósè ìránṣẹ́ Olúwa rán mi láti Kadeṣi Barnea lọ ṣáámi ilẹ̀ náà.
mo sì mú ìyìn fún un wá gẹ́gẹ́ bí ó ti wà lé ọkàn mi. Ṣùgbọ́n àwọn arákùnrin mi tí ó gòkè lọ já àwọn ènìyàn lé àyà, ṣùgbọ́n èmi tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Mósè sì búra lé ọjọ́ náà wípé, nítòótọ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ nì, ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́, àti ti àwọn ọmọ rẹ láéláé, nítorí tí ìwọ tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, Olúwa dá mi sí gẹ́gẹ́ bí ó ti wí láti ọdún 45 yìí wá, láti ìgbà tí Olúwa ti sọ ọ̀rọ̀ yìí fún Mósè nígbà tí Ísírẹ́lì ń rìn kiri ilé aginjù. Sì kíyèsí nísinsìnyí èmi di ẹni 95 ọdún lé òní. Síbẹ̀ èmi lé agbára lé òní gẹ́gẹ́ bí mo ti ní lé ọjọ́ tí Mósè rán mi lọ. Gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà, àní bẹ́ẹ̀ lé agbára mi rí nísinsìnyí fún ogun àti láti jáde àti láti wọlé. Ǹjẹ́ nítorí náà fi òkè yìí fún mi, èyí tí Olúwa wí lé ọjọ́ náà, nítorí tí ìwọ gbọ́ lé ọjọ́ náà bí àwọn ọmọ Ánákì ti wà níbẹ̀, àti ìlú tí ó tóbi tí ó sì ṣe olódi. Bóyá Olúwa yóò wà pẹ̀lú mi, èmi yóò sì lé wọn jáde gẹ́gẹ́ bí Olúwa ti wí. Jóṣúà sì súre fún un, ó sì fi Hebroni fún Kélébù ọmọ Jefune ní ilẹ̀ ìní. Nítorí náà Hebroni di ilẹ̀ ìní Kélébù ọmọ Jefune ti Kénísì títí di òní olónìí, nítorí tí ó tọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì lẹ́yìn pátápátá. Orúkọ Hebroni láéláé rí a máa jẹ́ Kirjati Arba. Arba jẹ́ ènìyàn ńlá kan nínú àwọn ọmọ Ánákì. Ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun. Joshua orí 15. Ilẹ̀ ẹ̀yà àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí ìdílé wọn sì di agbègbè Édómù ní aginjù Síìnì ní ìhà gúúsù ní apá ìpẹ̀kun gúúsù, àti ààlà gúúsù wọn ni láti etí òkun iyọ̀ lọ, láti ibi kọ̀rọ̀ omi nì lọ tí ó dojúkọ ìhà gúúsù. Ó sì lọ sí apá gúúsù òkè Akrabimu, ó sì lọ sí Síìnì. Ó sì gòkè lọ ní ìhà gúúsù Kadesh Barnea, ó sì lọ ní ìhà Esroni, ó sì gòkè lọ sí Adari, ó sì yíká lọ dé Karka. Láti ibẹ̀ ó lọ dé Ashmoni, ó sì nà lọ sí odò Íjíbítì. Òpin ilẹ̀ náà sì yọ sí òkun. Èyí ni yóò jẹ́ ààlà ní gúúsù yín, àti ààlà ìhà ìlà oòrùn ní òkun iyọ̀, àní títí dé ìpẹ̀kun Jọ́dánì, àti ààlà apá àríwá ni láti kọ̀rọ̀ òkun nì wá dé ìpẹ̀kun Jọ́dánì. Ààlà náà sì gòkè lọ sí Beti-Hogla, ó sì kọjá lọ ní àríwá Beti-Araba. Ààlà náà sì gòkè lọ sí òkúta Bohani ọmọ Rúbẹ́nì. Ààlà náà sì gòkè lọ sí Débírì láti àfonífojì Akóòrù, àti bẹ́ẹ̀ lọ sí ìhà àríwá tí ó dojúkọ Gilgali, tí ń bẹ níwájú òkè Adumimu, tí ń bẹ ní ìhà gúúsù odò náà. Ààlà sì kọjá sí apá omi Eni Ṣemeṣi, ó sì yọ sí Eni Rogeli. Ààlà náà sì gòkè lọ sí àfonífojì ọmọ Inomu, sí ìhà gúúsù ti Jebusi tí í ṣe Jerúsálẹ́mù. Ààlà náà sì gòkè lọ sí orí òkè ńlá tí ń bẹ níwájú àfonífojì Inomu ní ìhà ìwọ̀ oòrùn, tí ń bẹ ní ìpẹ̀kun àfonífojì Refaimu ní ìhà àríwá. A sì fa ààlà náà láti orí òkè lọ sí ìsun omi Neftoa, ó sì nà lọ sí ìlú òkè Efroni. A sì fa ààlà náà lọ sí Baala tí í ṣe Kirjati Jerimu. Ààlà náà yí láti Baala lọ sí ìhà ìwọ̀ oòrùn sí òkè Seiri, ó sì kọjá lọ sí ẹ̀bá òkè Jerimu tí í ṣe Kesaloni ní ìhà àríwá. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Beti-Ṣemeṣi, ó sì kọjá lọ sí Timna. Ààlà náà sì kọjá lọ sí ẹ̀bá Ekroni sí ìhà àríwá. A sì fa ààlà náà dé Sikroni, ó sì kọjá lọ sí òkè Baala, ó sì yọ sí Jabneeli. Ààlà náà sì yọ sí òkun. Ààlà ìwọ̀ oòrùn sì dé òkun ńlá àti agbègbè rẹ̀. Èyí ni ààlà àwọn ọmọ Júdà yí káàkiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Àti fún Kélébù ọmọ Jefune lé ó fi ìpín fún láàrin àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa fún Joshua, àní Kirjati Arba tí í ṣe Hebroni. Arba sì ni bàbá Anaki. Kélébù sì lé àwọn ọmọ Anaki 3 kúrò níbẹ̀, Ṣeṣai àti Aimani àti Talmai àwọn ọmọ Anaki. Ó sì gòkè láti ibẹ̀ tó àwọn ará Débírì lọ. Orúkọ Débírì láéláé rí ni Kirjat Ṣeferi. Kélébù sì wí pé,
ẹni tí ó bá kọlu Kirjat Ṣeferi tí ó sì kó, òun lé èmi ò fi Aksa ọmọbìnrin mi fún lé aya. Otinieli ọmọ Kenasi arákùnrin Kélẹ́bù sì kó, ó sì fi Aksa ọmọbìnrin rẹ̀ fún lé aya. Ó sì ṣe bí Aksa ti dé ọ̀dọ̀ rẹ̀, ó mú béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ bàbá rẹ̀. Aksa sì sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Kélẹ́bù sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́? Òun sì dáhùn pé, ta mí lé ọrẹ kan, nítorí tí ìwọ ti fún mi ní ilẹ̀ gúúsù, fún mi ní ìsun omi pẹ̀lú. Ó sì fi ìsun òkè àti ìsun ìsàlẹ̀ fún un. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí ìdílé wọn. Ìlú ìpẹ̀kun ẹ̀yà àwọn ọmọ Júdà lé agbègbè Édómù ní gúúsù ní Kapseli àti Ederi àti Jaguri àti Kina àti Dimona àti Adada àti Kedeshi àti Asori àti Itnani, Sifu àti Telemu àti Belotu àti Asori Adata àti Keriotu Esroni tí í ṣe Asori, Amamu àti Shema àti Molada àti Asari Gada àti Eshmoni àti Betipeleti àti Asari Shuali àti Berisheba àti Bisiotia, Baala àti Limu àti Esemu àti Eltoladi àti Kesili àti Orma àti Siklagi àti Madmana àti Sansana àti Lebaotu àti Shilimu àti Aini àti Rimoni. Gbogbo ìlú náà já sí 29 pẹ̀lú ìletò wọn. Ní pẹ̀tẹ́lẹ̀ Eshtaoli àti Sora àti Ashna àti Sanoa àti Eniganimu, Tapua àti Enamu, Jarmutu àti Adulamu, Soko àti Aseka àti Sharemu àti Aditeimu àti Gedera àti Gederoteimu, ìlú 14 pẹ̀lú ìletò wọn. Senani àti Adasha àti Migdaligadi àti Delani àti Mispe àti Jokteli, Lakishi àti Boskati àti Egloni àti Kaboni àti Lamamu àti Kitlishi àti Gederotu, Bet-Dagoni àti Nama àti Makeda, ìlú 16 pẹ̀lú ìletò wọn. Libna àti Eteri àti Ashani àti Ibta àti Ashna àti Nesibu àti Keila àti Aksibu àti Maresha, ìlú 9 pẹ̀lú ìletò wọn. Ekroni pẹ̀lú àwọn ìlú rẹ̀ àti àwọn ìletò rẹ̀. Láti Ekroni lọ àní títí dé òkun, gbogbo èyí tí ń bẹ láti Ashdodu pẹ̀lú ìletò wọn. Ashdodu pẹ̀lú ìlú rẹ̀ àti ìletò rẹ̀. Gaza pẹ̀lú ìlú rẹ̀ àti ìletò rẹ̀. Dé odò Íjíbítì àti òkun ńlá àti agbègbè rẹ̀. Àti ní ilẹ̀ òkè Shamiri àti Jatiri àti Soko àti Dana àti Kiriatsana tí í ṣe Debiri àti Anabu àti Estemo àti Animu àti Gosheni àti Oloni àti Gilo, ìlú 11 pẹ̀lú ìletò wọn. Arabu àti Duma àti Eshani àti Janimu àti Betitapua àti Afeka àti Umta àti Kirjat Arba tí í ṣe Hebroni àti Siori, ìlú 9 pẹ̀lú ìletò wọn. Maoni, Karmeli àti Sifu àti Juta àti Jesreeli àti Jogdemu àti Sanua, Kaini, Gibea àti Temna, ìlú 10 pẹ̀lú ìletò wọn. Hal-Ulu, Betisuru àti Gedori àti Marati àti Betianotu àti Eltekoni, ìlú 6 pẹ̀lú ìletò wọn. Kirjat Baali tí í ṣe Kirjat Jerimu àti Raba, ìlú 2 pẹ̀lú ìletò wọn. Li aginjù Beti-Araba, Midini àti Sekaka àti Nibṣani àti ìlú iyọ̀ àti Engedi, ìlú 6 pẹ̀lú ìletò wọn. Bí ó sì ṣe ti àwọn Jebusi nì, àwọn ará Jerusalemu, àwọn ọmọ Juda kò lè lé wọn jáde, ṣùgbọ́n àwọn ọmọ Jebusi ń bá àwọn ọmọ Juda gbé ní Jerusalemu títí di òní olónìí. Joshua orí 14. Ìpín àwọn ọmọ Jósẹ́fù yọ láti Jọ́dánì lọ ní Jẹ́ríkò, ní omi Jẹ́ríkò ní ìhà ìlà oòrùn, àní aginjù tí ó gòkè láti Jẹ́ríkò lọ dé ilẹ̀ òkè Betieli. Ó sì ti Betieli yọ sí Lusi, ó sì kọjá lọ sí agbègbè Arki dé Atarotu.
ó sì sọ̀kalẹ̀ ní ìhà ìwọ̀ oòrùn sí agbègbè Jáfílétì dé agbègbè Beti-Horoni ìsàlẹ̀ àní dé Gésérì, ó sì yọ sí òkun. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ Jósẹ́fù, Mánásè àti Éfrémù gba ilẹ̀ ìní wọn. Ààlà àwọn ọmọ Éfrémù gẹ́gẹ́ bí ìdílé wọn lé èyí, àní ààlà ilẹ̀ ìní wọn ní ìhà ìlà oòrùn ní Atarotadari dé Beti-Horoni òkè. Ààlà náà sì lọ sí ìhà ìwọ̀ oòrùn sí ìhà àríwá Mikmeta. Ààlà náà sì yí lọ sí ìhà ìlà oòrùn dé Tenati Ṣilo, ó sì kọjá lẹ́bàá rẹ̀ lọ ní ìhà ìlà oòrùn Janoha. Ó sì sọ̀kalẹ̀ láti Janoha lọ dé Atarotu àti dé Náárà, ó sì dé Jẹ́ríkò, ó sì yọ sí Jọ́dánì. Ààlà náà jáde lọ láti Tapua sí ìhà ìwọ̀ oòrùn títí dé odò Kana, ó sì yọ sí òkun. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Éfrémù gẹ́gẹ́ bí ìdílé wọn, pẹ̀lú ìlú tí a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Éfrémù láàrin ilẹ̀ ìní àwọn ọmọ Mánásè, gbogbo ìlú náà pẹ̀lú ìletò wọn. Wọn kò sì lé àwọn ará Kénáánì tí ń gbé Gésérì jáde, ṣùgbọ́n àwọn ará Kénáánì jókòó láàrin Éfrémù títí di òní yìí, wọ́n sì di ẹrú láti máa sìnrú. Jóṣúà orí 17. Èyí sì ni ìpín ẹ̀yà Mánásè, nítorí òun lé àkọ́bí Jósẹ́fù, bí ó ṣe ti Mákírì àkọ́bí Mánásè bàbá Gileadi, nítorí òun ṣe ológun. Nítorí náà lé ó ṣe ní Gileadi àti Báṣánì. Àwọn ọmọ Mánásè yòókù sì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìdílé wọn. Àwọn ọmọ Abieseri àti àwọn ọmọ Eléèkì àti àwọn ọmọ Asrieli àti àwọn ọmọ Ṣekemu àti àwọn ọmọ Eferi àti àwọn ọmọ Ṣemida, àwọn wọ̀nyí ni àwọn ọmọ Mánásè ọmọ Jósẹ́fù gẹ́gẹ́ bí ìdílé wọn. Ṣùgbọ́n Selofehadi ọmọ Eferi ọmọ Gileadi ọmọ Makiri ọmọ Mánásè kò ní ọmọkùnrin bí kò ṣe ọmọbìnrin. Àwọn wọ̀nyí sì li orúkọ àwọn ọmọbìnrin rẹ̀: Maala àti Noa, Ogla, Milka àti Tirsha. Wọ́n sì wá síwájú Eleasari àlùfáà àti síwájú Joshua ọmọ Núnì àti síwájú àwọn olórí wípé, Olúwa fi àṣẹ fún Mósè láti fún wa ní ilẹ̀ ìní láàrin àwọn arákùnrin wa. Nítorí náà ó fi ilẹ̀ ìní fún wọn láàrin àwọn arákùnrin bàbá wọn gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Ìpín 10 sì bọ́ sọ́dọ̀ Mánásè láìka ilẹ̀ Gileadi àti Báṣánì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, nítorí tí àwọn ọmọbìnrin Mánásè ní ilẹ̀ ìní láàrin àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Àwọn ọmọ Mánásè ọkùnrin ìyókù sì ní ilẹ̀ Gileadi. Ààlà Mánásè sì lọ láti Aseri dé Mikmeta tí ń bẹ níwájú Ṣekemu. Ààlà náà sì lọ títí ní ìhà ọ̀tún sọ́dọ̀ àwọn ará ẹni Tapua. Mánásè lé ó ní ilẹ̀ Tapua, ṣùgbọ́n Tapua lé ààlà Mánásè jẹ́ ti àwọn ọmọ Éfrémù. Ààlà rẹ̀ sì sọ̀kalẹ̀ lọ sí odò Kana ní ìhà gúúsù odò náà. Ìlú Éfrémù wọ̀nyí wà láàrin àwọn ìlú Mánásè. Ààlà Mánásè pẹ̀lú sì wà ní ìhà àríwá odò náà, ó sì yọ sí òkun. Ní ìhà gúúsù ti Éfrémù ni, àti ní ìhà àríwá ti Mánásè ni, òkun sì ní ààlà rẹ̀. Wọ́n sì dé Aṣeri ní ìhà àríwá àti Isakari ní ìhà ìlà oòrùn. Mánásè sì ní Isakari àti ní Aṣeri, Betiṣeni àti àwọn ìlú rẹ̀, àti Iblemu àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Dori àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Enidori àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Tanaki àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Megido àti àwọn ìlú rẹ̀, àní òkè 3 náà. Ṣùgbọ́n àwọn ọmọ Mánásè kò lè gba ìlú wọ̀nyí, àwọn ará Kénáánì sì ń gbé ilẹ̀ náà. Ó sì ṣe nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń di alágbára, wọ́n mú àwọn ará Kénáánì sìn, ṣùgbọ́n wọn kò lé wọn jáde pátápátá. Àwọn ọmọ Jósẹ́fù sì wí fún Jóṣúà pé, èéṣe tí ìwọ fi fún mi ní ilẹ̀ kan àti ìpín kan ní ilẹ̀ ìní? Bẹ́ẹ̀ ni ènìyàn ńlá ni mí, níwọ̀n bí Olúwa ti bùkún mi títí di ìsinsìnyí. Jóṣúà sì dá wọn lóhùn pé, bí ìwọ bá jẹ́ ènìyàn ńlá, gòkè lọ sí igbó, kí o sì sánlẹ̀ fún ara rẹ níbẹ̀ ní ilẹ̀ àwọn Pérísì àti ti Réfémù, bí òkè Éfrémù bá ájù fún ọ. Àwọn ọmọ Jósẹ́fù sì wí pé, òkè náà kò tó fún wa. Gbogbo àwọn ará Kénáánì tí ń gbé ilẹ̀ àfonífojì sì ní kẹ̀kẹ́ irin, àti àwọn tí ń bẹ ní Betiṣeni
àti àwọn ìlú rẹ̀ àti àwọn tí ń bẹ ní àfonífojì Jesreeli. Joshua sì wí fún ilé Jósẹ́fù àní fún Efraimu àti fún Manase pé ènìyàn ńlá ni ìwọ sì lé agbára pípọ̀, ìwọ kì yóò ní ìpín kan ṣoṣo, ṣùgbọ́n ilẹ̀ òkè yóò jẹ́ tìrẹ nítorí tí í ṣe igbó, ìwọ ó sì ṣàn àti iná rẹ̀ yóò jẹ́ tìrẹ nítorí tí ìwọ lé àwọn ará Kénáánì jáde bí ó ti jẹ́ pé wọ́n ní kẹ̀kẹ́ irin nì, tí ó sì jẹ́ pé wọ́n lé agbára. Joshua orí 18. Gbogbo ìjọ àwọn ọmọ Israẹli sì péjọ ní Ṣílò, wọ́n sì gbé àgọ́ àjọrò níbẹ̀, a sì ṣẹ́gun ilẹ̀ náà níwájú wọn. Ẹ̀yà 7 sì kù nínú àwọn ọmọ Israẹli tí kò tíì gba ilẹ̀ ìní wọn. Joshua sì wí fún àwọn ọmọ Israẹli pé ẹ̀yin ò ti lọ́ra pẹ́ tó láti lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn baba yín ti fi fún yín. Ẹ̀yin ọkùnrin 3 fún ẹ̀yà kọ̀ọ̀kan èmi ó sì rán wọn, wọn ó sì dìde, wọn ó sì la ilẹ̀ náà já, wọn ó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ ìní wọn, kí wọn kí ó sì padà tọ̀ mí wá. Wọn ó sì pín sí ọ̀nà 7. Júdà yóò máa gbé ilẹ̀ rẹ̀ ní gúúsù, ilé Jósẹ́fù yóò sì máa gbé ilẹ̀ wọn ní àríwá. Ẹ̀yin ó sì ṣe àpèjúwe ilẹ̀ náà lé ọ̀nà 7, ẹ̀yin ó sì mú àpèjúwe tọ̀ mí wá níhìn, kí èmi kí ó lè ṣẹ́ kèké rẹ̀ fún yín níhìn níwájú Olúwa Ọlọ́run wa. Nítorí tí àwọn ọmọ Léfì kò ní ìpín láàrin yín, nítorí iṣẹ́ àlùfáà Olúwa ní ìní wọn, àti Gáàdì àti Rúbẹ́nì àti ààbọ̀ ẹ̀yà Mánásè ti gba ilẹ̀ ìní wọn náà ní ìhà kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn tí Mósè ìránṣẹ́ Olúwa ti fi fún wọn. Àwọn ọkùnrin náà sì dìde, wọ́n sì lọ. Joshua sì pàṣẹ fún àwọn tí ó lọ ṣe àpèjúwe ilẹ̀ náà wípé ẹ lọ kí ẹ sì rin ilẹ̀ náà já, kí ẹ sì ṣe àpèjúwe rẹ̀, kí ẹ sì padà tọ̀ mí wá, kí èmi kí ó lè ṣẹ́ kèké fún yín níwájú Olúwa ní Ṣílò. Àwọn ọkùnrin náà sì lọ, wọ́n sì la ilẹ̀ náà já, wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ sínú ìwé ní ìlú lé ọ̀nà 7. Wọ́n sì padà tọ̀ Joshua wá sí ibùdó ní Ṣílò. Joshua sì ṣẹ́ kèké fún wọn ní Ṣílò níwájú Olúwa. Níbẹ̀ ni Joshua sì pín ilẹ̀ náà fún àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí ìpín wọn. Ilẹ̀ ẹ̀yà àwọn ọmọ Benjamini yọ jáde gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ìpín wọn sì yọ sí agbede méjì àwọn ọmọ Juda àti àwọn ọmọ Jósẹ́fù. Ààlà wọn ní ìhà àríwá sì ti Jọ́dánì lọ. Ààlà náà sì gòkè lọ sí ìhà Jẹ́ríkò ní ìhà àríwá. Ó sì la ilẹ̀ òkè lọ ní ìwọ̀ oòrùn, ó sì yọ sí aginjù Bẹtiéfénì. Ààlà náà sì ti ibẹ̀ lọ sí Lúsì, sí ìhà Lúsì tí í ṣe Betieli. Ní ìhà gúúsù ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí Atarotu-Adari lẹ́bàá òkè tí ń bẹ ní gúúsù Betioroni ìsàlẹ̀. A sì fa ààlà náà lọ, ó sì yí sí ìhà ìwọ̀ oòrùn lọ sí gúúsù láti òkè tí ń bẹ níwájú Betioroni ní ìhà gúúsù. Ó sì yọ sí Kirjati-Baali tí í ṣe Kirjati-Jerimu, ìlú àwọn ọmọ Juda kan. Èyí ní apá ìwọ̀ oòrùn, àti apá gúúsù ní láti ìpẹ̀kun Kirjati-Jerimu. Ààlà náà sì yọ sí ìwọ̀ oòrùn, ó sì yọ sí ìsun omi Neftoa. Ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí ìpẹ̀kun òkè tí ń bẹ níwájú àfonífojì ọmọ Inomu, tí ó sì ń bẹ ní àfonífojì Refaimu ní ìhà àríwá. Ó sì sọ̀kalẹ̀ lọ sí àfonífojì Inomu sí apá Jebusi ní ìhà gúúsù. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Ẹni-Rogeli. A sì fà á láti àríwá lọ, ó sì yọ sí Ẹni-Ṣemeṣi, ó sì yọ sí Gelilotu tí ó kọjú sí òkè Adumimu. Ó sì sọ̀kalẹ̀ lọ sí òkúta Bohani ọmọ Rúbẹ́nì. Ó sì kọjá lọ sí apá ibi tí ó kọjú sí Araba ní ìhà àríwá. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Araba. Ààlà náà sì kọjá lọ dé apá Beti-Hogla ní ìhà àríwá. Ààlà náà sì yọ ní ìhà àríwá sí kọ̀rọ̀ òkun iyọ̀ ní ìpẹ̀kun gúúsù ti Jọ́dánì. Èyí ni ààlà gúúsù. Jọ́dánì sì ní ààlà rẹ̀ ní ìhà ìlà oòrùn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Benjamini lé agbègbè rẹ̀ káàkiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ǹjẹ́ ìlú ẹ̀yà àwọn ọmọ Benjamini gẹ́gẹ́ bí ìdílé wọn ní Jẹ́ríkò àti Beti-Hogla àti Emikikesisi àti Beti-Araba àti Semaremu àti Betieli àti Afimu àti Para àti Ofra àti Kefari-Amoni àti Ofni àti Geba, ìlú 12 pẹ̀lú ìletò wọn. Gibeoni àti Rama àti Berotu
àti Mispe àti Kefira àti Mosa àti Rekemu àti Irpeli àti Tarala àti Sela, Elefu àti Jebusi tí í ṣe Jerusalemu, Gibeti àti Kitiria, ìlú 14 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Benjamini gẹ́gẹ́ bí ìdílé wọn. Joshua orí 19. Ìpín kejì yọ fún Simeoni, àní fún ẹ̀yà àwọn ọmọ Simeoni gẹ́gẹ́ bí ìdílé wọn. Ilẹ̀ ìní wọn sì wà láàrin ilẹ̀ ìní àwọn ọmọ Juda. Wọ́n sì ní Beri, Sheba tàbí Sheba àti Molada ní ilẹ̀ ìní wọn, àti Asari Suaili, àti Bala, àti Esemu, àti Eltoladi, àti Betulu, àti Orma, àti Siklagi, àti Bet-Makabotu, àti Asari Susa, àti Bet-Lebaotu, àti Sharuheni, ìlú 13 pẹ̀lú ìletò wọn. Aini, Rimoni, àti Eteri, àti Ashani, ìlú 4 pẹ̀lú ìletò wọn, àti gbogbo ìletò tí ó yí ìlú wọ̀nyí ká dé Bala àti Beri, Rama àti Gúúsù. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Simeoni gẹ́gẹ́ bí ìdílé wọn. Nínú ìpín àwọn ọmọ Juda ni àwọn ọmọ Simeoni ní ilẹ̀ ìní, nítorí ìpín àwọn ọmọ Juda pọ̀jù fún wọn. Nítorí náà ni àwọn ọmọ Simeoni fi ní ilẹ̀ ìní láàrin ilẹ̀ ìní wọn. Ilẹ̀ kẹta yọ fún àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ìní wọn sì dé Saridi. Ààlà wọn gòkè lọ sí ìhà ìwọ̀ oòrùn, àní títí ó fi dé Marala. Ó sì dé Debasheti, ó sì dé odò tí ń bẹ níwájú Joknemu. Ó sì ṣẹ́rí láti Saridi lọ ní ìhà ìlà oòrùn sí ìlà oòrùn dé ààlà Kisloti Tabori. Ó sì yọ sí Dabirati, ó sì yọ sí Jafia, àti láti ibẹ̀ ó kọjá ní ìhà ìlà oòrùn sí Gatieferi dé Etikashini, ó sì yọ Serimoni títí ó fi dé Nea. Ààlà náà sì yí ká ní ìhà àríwá dé Anatoni. Ó sì yọ sí àfonífojì Iftaeli àti Katati àti Nahalali àti Shimroni àti Idala àti Bethlehemu, ìlú 12 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ìpín 4 yọ fún Isakari, àní fún àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì dé Jesreeli àti Keshiloti àti Shunemu àti Afaremu àti Shioni àti Anaharati àti Rabiti, Kishioni àti Ebesi àti Remeti àti Eniganimu àti Enhada àti Beti Pasesi. Ààlà náà sì dé Tabori àti Shaashuma àti Beti Shemeshi. Ààlà wọn yọ sí Jordani, ìlú 16 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí àti ìletò wọn. Ìpín 5 yọ fún ẹ̀yà àwọn ọmọ Asheri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì ni Elkati àti Ali àti Beteni àti Akshafu àti Alameleki àti Amadi àti Mishali. Ó sì dé Karneli ní ìhà ìwọ̀ oòrùn àti Shiori-Libnati. Ó sì ṣẹ́rí lọ sí ìhà ìlà oòrùn dé Betdagoni. Ó sì dé Sebuluni àti àfonífojì Iftaeli ní ìhà àríwá dé Betimeki àti Neili. Ó sì yọ sí Kabulu lé apá òsì, àti Hebroni àti Rehobu àti Amoni àti Kana, àní títí dé Sidoni ńlá. Ààlà náà sì ṣẹ́rí lọ sí Rama àti sí Tire ìlú olódi. Ààlà náà sì ṣẹ́rí lọ sí Osa. Ó sì yọ sí òkun ní ìhà Akshibu àti Uma àti Afeki àti Rehobu, ìlú 22 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Asheri gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ìpín 6 yọ fún àwọn ọmọ Naftali, àní fún àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì bẹ̀rẹ̀ láti Elefu, láti igi owaku Sananimu àti Adamne, Nekebu àti Jabneli dé Lakumu. Ó sì yọ sí Jordani. Ààlà náà sì ṣẹ́rí lọ sí ìhà ìwọ̀ oòrùn sí Asnoti Taboru. Ó sì ti ibẹ̀ lọ sí Ukoki. Ó sì dé Sebuluni ní gúúsù. Ó sì dé Asheri ní ìwọ̀ oòrùn
àti Júdà ní Jọ́dánì ní ìhà ìlà oòrùn. Àwọn ìlú olódi sì ni Ṣídímù, Ṣéérì àti Hámátì, Rákátì àti Kínérétì àti Ádámà àti Rámà àti Aṣóru àti Kédéṣì àti Édréì àti Ẹni Aṣóru àti Irónì àti Migdalieli, Órémù àti Betianati àti Betiṣemeṣi, ìlú 19 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ilẹ̀ keje yọ fún ẹ̀yà àwọn ọmọ Dánì gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ní wọn sì ni Sora àti Eṣtaolu àti Iriṣemeṣi àti Ṣalabini àti Aijaloni àti Itla àti Eloni àti Timna àti Ekroni àti Elteke àti Gibetoni àti Balati àti Jehudi àti Beneberaki àti Gitirimoni àti Mejakoni àti Rakoni pẹ̀lú ààlà tí ń bẹ kọjú sí Joppa. Àwọn ọmọ Dánì sì gbọn ààlà wọn lọ. Àwọn ọmọ Dánì sì gòkè lọ ibà Léṣémù jà, wọ́n sì fi ojú idà kọlù, wọ́n sì gbà á, wọ́n sì ń gbé inú rẹ̀. Wọ́n sì pe Léṣémù ní Dánì gẹ́gẹ́ bí orúkọ Dánì bàbá wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà ọmọ Dánì gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Wọ́n sì parí pípín ilẹ̀ náà fún ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ààlà rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ilẹ̀ ìní kan fún Joṣua ọmọ Núnì láàrin wọn. Gẹ́gẹ́ bí àṣẹ Olúwa, wọ́n fún un ní ìlú tí ó béèrè, àní Timnati Sera lé òkè Efraimu. Ó sì kọ́ ìlú náà, ó sì ń gbé inú rẹ̀. Wọ̀nyí ni ilẹ̀ ìní Eleasari àlùfáà àti Joṣua ọmọ Núnì àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì fi kèké pín ní ilẹ̀ ìní ní Ṣílò níwájú Olúwa lé ẹnu ọ̀nà àgọ́ àjọ. Bẹ́ẹ̀ ni wọ́n parí pípín ilẹ̀ náà. Joṣua orí 20. Olúwa sì sọ fún Joṣua pé, wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ yan ìlú ààbò fún ara yín tí mo ti sọ fún yín láti ọwọ́ Mósè wá, kí apànìyàn tí ó bá ṣèèṣì pa ẹnìkan lé àìmọ̀ kí ó lè sá lọ síbẹ̀. Wọn ó sì jẹ́ ààbò fún yín lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀. Òun ó sì sá lọ sí ọ̀kan nínú ìlú wọn nì, yóò sì dúró lé ẹnu ọ̀nà ibodè ìlú náà, yóò sì ro ẹjọ́ rẹ̀ lé etí àwọn àgbà ìlú náà. Wọn ó sì gbà á sọ́dọ̀ sínú ìlú náà. Wọn ó sì fún un ní ibì kan kí ó lè máa bá wọn gbé. Bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀, ǹjẹ́ kí wọn kí ó má ṣe fi apànìyàn náà lé lọ́wọ́, nítorí tí ó pa aládùúgbò rẹ̀ lé àìmọ̀, tí kò sì kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Òun ó sì máa gbé inú ìlú náà títí yóò fi dúró níwájú ìjọ fún ìdájọ́, títí ikú olórí àlùfáà tí ó wà lé ọjọ́ wọn nì. Nígbà náà ni apànìyàn náà yóò padà. Òun ó sì wá sí ìlú rẹ̀ àti sí ilé rẹ̀, sí ìlú náà láti ibi tí ó gbé ti sá lọ. Wọ́n sì yan Kédéṣì ní Gálílì ní ilẹ̀ òkè Naftali àti Ṣékémù ní ilẹ̀ òkè Efraimu àti Kirjat Arba àti ṣe Hebroni ní ilẹ̀ òkè Juda àti ní ìhà kejì Jọ́dánì lẹ́bàá Jẹ́ríkò ní ìlà oòrùn. Wọ́n yan Bésérì lé aginjù ní pẹ̀tẹ́lẹ̀ nínú ẹ̀yà Rúbẹ́nì àti Rámótù ní Gileadi nínú ẹ̀yà Gáàdì àti Gólánì ní Báṣánì nínú ẹ̀yà Manase. Wọ̀nyí ni àwọn ìlú tí a yàn fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti fún àlejò tí ń ṣe àtìpó láàrin wọn, kí ẹnikẹ́ni tí ó bá ṣèèṣì pa ẹnìkan kí ó lè sá lọ síbẹ̀, kí ó má bàa sì ti ọwọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀ kú títí òun ò fi dúró níwájú ìjọ. Joṣua orí 21. Nígbà náà ni àwọn olórí àwọn baba àwọn ọmọ Léfì súnmọ́ Eleasari àlùfáà àti Joṣua ọmọ Núnì àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n sì wí fún wọn ní Ṣílò ní ilẹ̀ Kénáánì pé, Olúwa pa á láṣẹ láti ọwọ́ Mósè wá láti fún wa ní ìlú láti máa gbé àti agbègbè wọn fún ohun ọ̀sìn wa. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ìlú wọ̀nyí pẹ̀lú agbègbè wọn fún àwọn ọmọ Léfì nínú ilẹ̀ ìní wọn nípa àṣẹ Olúwa. Ìpín sì yọ fún ìdílé àwọn ọmọ Kóhátì àti àwọn ọmọ Árónì àlùfáà tí ń bẹ nínú àwọn ọmọ Léfì. Fi kèké gba ìlú 13 láti inú ẹ̀yà Júdà àti láti inú ẹ̀yà Simeoni àti láti inú ẹ̀yà Benjamini. Àwọn tí ó kù nínú àwọn ọmọ Kóhátì fi kèké gba ìlú 10 láti inú ìdílé ẹ̀yà Efraimu
àti láti inú ẹ̀yà Dáánì àti láti inú ààbọ̀ ẹ̀yà Mánásè. Àwọn ọmọ Gẹ́rṣónì sì fi kèké gba ìlú 13 láti inú ìdílé ẹ̀yà Isakari àti nínú ẹ̀yà Aṣeri àti láti inú ẹ̀yà Naftali àti inú ààbọ̀ ẹ̀yà Mánásè ní Báṣánì. Àwọn ọmọ Merari gẹ́gẹ́ bí ìdílé wọn ní ìlú 12 láti inú ẹ̀yà Rúbẹ́nì àti inú ẹ̀yà Gáàdì àti láti inú ẹ̀yà Sebuluni. Àwọn ọmọ Israẹli fi kèké fún àwọn ọmọ Léfì ní ìlú wọ̀nyí pẹ̀lú agbègbè wọn, gẹ́gẹ́ bí Olúwa ti pa á láṣẹ láti ọwọ́ Mósè wá. Wọ́n sì fi ìlú tí a dárúkọ wọ̀nyí fún wọn láti inú ẹ̀yà àwọn ọmọ Júdà àti láti inú ẹ̀yà àwọn ọmọ Simeoni wá. Wọ́n sì jẹ́ ti àwọn ọmọ Árónì ní ìdílé àwọn ọmọ Kóhátì tí ń bẹ nínú àwọn ọmọ Léfì, nítorí tí wọ́n ní ìpín kìíní. Wọ́n sì fi Kirjati Arba tí í ṣe Hebroni fún wọn. Arba ní baba Anaki ní ilẹ̀ òkè Júdà pẹ̀lú agbègbè rẹ̀ yí káàkiri. Ṣùgbọ́n pápá ìlú náà àti ìletò rẹ̀ ni wọ́n fi fún Kélébù ọmọ Jefune ní ilẹ̀ ìní rẹ̀. Wọ́n sì fi Hebroni ìlú ààbò fún apànìyàn pẹ̀lú agbègbè rẹ̀ àti Libna pẹ̀lú agbègbè rẹ̀ fún àwọn ọmọ Aroni àlùfáà àti Jatiri pẹ̀lú agbègbè rẹ̀ àti Estemoa pẹ̀lú agbègbè rẹ̀ àti Olóni pẹ̀lú agbègbè rẹ̀ àti Debiri pẹ̀lú agbègbè rẹ̀ àti Aini pẹ̀lú agbègbè rẹ̀ àti Juta pẹ̀lú agbègbè rẹ̀ àti Beti-Ṣemeṣi pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 9 nínú àwọn ẹ̀yà méjì wọn ni. Àti láti inú ẹ̀yà Benjamini, Gibeoni pẹ̀lú agbègbè rẹ̀, Geba pẹ̀lú agbègbè rẹ̀, Anatotu pẹ̀lú agbègbè rẹ̀ àti Almoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Gbogbo ìlú àwọn ọmọ Árónì àwọn àlùfáà jẹ́ ìlú 13 pẹ̀lú agbègbè wọn. Àti ìdílé àwọn ọmọ Kóhátì, àwọn ọmọ Léfì àní àwọn ọmọ Kóhátì tí ó kù, wọ́n ní ìlú tí í ṣe ìpín tiwọn láti inú ẹ̀yà Efraimu. Wọ́n sì fi Ṣékémù fún wọn pẹ̀lú agbègbè rẹ̀ ní ilẹ̀ òkè Efraimu, ìlú ààbò fún apànìyàn, àti Gésérì pẹ̀lú agbègbè rẹ̀ àti Kipsemu pẹ̀lú agbègbè rẹ̀ àti Beti-Horoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti nínú ẹ̀yà Dani, Elteke pẹ̀lú agbègbè rẹ̀, Gibetoni pẹ̀lú agbègbè rẹ̀, Aijaloni pẹ̀lú agbègbè rẹ̀, Giterimoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti nínú ààbọ̀ ẹ̀yà Manase, Tanaki pẹ̀lú agbègbè rẹ̀ àti Gaterimoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 2. Gbogbo ìlú náà já sí 10 pẹ̀lú agbègbè wọn fún ìdílé àwọn ọmọ Kóhátì tí ó kù. Àti àwọn ọmọ Gẹ́rṣónì, ìdílé àwọn ọmọ Léfì ni wọ́n fi Gólánì ní Báṣánì fún pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò fún apànìyàn, láti inú ẹ̀yà Manase àti Bestera pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 2. Àti nínú ẹ̀yà Isakari, Kishioni pẹ̀lú agbègbè rẹ̀, Dabarati pẹ̀lú agbègbè rẹ̀, Jarmutu pẹ̀lú agbègbè rẹ̀, Enganimu pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti nínú ẹ̀yà Aṣeri, Misali pẹ̀lú agbègbè rẹ̀, Abdoni pẹ̀lú agbègbè rẹ̀, Elkati pẹ̀lú agbègbè rẹ̀ àti Rehobu pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti láti inú ẹ̀yà Naftali, Kedeshi ní Galili pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò apànìyàn, àti Amotidori pẹ̀lú agbègbè rẹ̀ àti Karitani pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 3. Gbogbo ìlú àwọn ọmọ Gẹ́rṣónì gẹ́gẹ́ bí ìdílé wọn jẹ́ ìlú 13 pẹ̀lú ìletò wọn. Àti fún ìdílé àwọn ọmọ Merari, àwọn ọmọ Léfì tí ó kù ní Joknemu pẹ̀lú agbègbè rẹ̀ àti Karita pẹ̀lú agbègbè rẹ̀ láti inú ẹ̀yà Sebuluni, Dimna pẹ̀lú agbègbè rẹ̀, Nahalali pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti nínú ẹ̀yà Rúbẹ́nì, Beseri pẹ̀lú agbègbè rẹ̀ àti Jaasi pẹ̀lú agbègbè rẹ̀, Kedemotu pẹ̀lú agbègbè rẹ̀ àti Mefati pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4. Àti nínú ẹ̀yà Gadi, Ramotu ní Gileadi pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò fún apànìyàn, àti Mahanemu pẹ̀lú agbègbè rẹ̀, Eṣboni pẹ̀lú agbègbè rẹ̀, Jaseri pẹ̀lú agbègbè rẹ̀, ìlú 4 ní gbogbo rẹ̀. Gbogbo wọ̀nyí ni ìlú àwọn ọmọ Merari gẹ́gẹ́ bí ìdílé wọn, àní àwọn tí ó kù ní ìdílé àwọn ọmọ Léfì, ìpín wọn sì jẹ́ ìlú 12. Gbogbo ìlú àwọn ọmọ Léfì tí ń bẹ láàrin ilẹ̀ ìní àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ìlú 52 pẹ̀lú agbègbè wọn. Olúkúlùkù ìlú wọ̀nyí lé ó ní agbègbè wọn yí wọn ká,
báyìí ni gbogbo ìlú wọ̀nyí rí. Olúwa sì fún Ísírẹ́lì ní gbogbo ilẹ̀ náà tí ó búra láti fi fún àwọn baba wọn, wọ́n sì gbà á, wọ́n sì ń gbé inú rẹ̀. Olúwa sì fún wọn ní ìsinmi yíkákiri gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ti búra fún àwọn baba wọn. Kò sì sí ọkùnrin kan nínú gbogbo àwọn ọ̀tá wọn tí ó dúró níwájú wọn. Olúwa sì fi gbogbo àwọn ọ̀tá wọn lé wọn lọ́wọ́. Ohunkóhun kò tàsé nínú ohun rere tí Olúwa ti sọ fún ilé Ísírẹ́lì, gbogbo rẹ̀ li ó ṣẹ. Joshua orí 22. Nígbà náà ni Joshua pè àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè. Ó sì wí fún wọn pé, ẹ̀yin ti ṣe gbogbo èyí tí Mósè ìránṣẹ́ Olúwa pa láṣẹ fún yín. Ẹ̀yin sì gbọ́ ohùn mi ní gbogbo èyí tí mo pa láṣẹ fún yín. Ẹ̀yin kò fi àwọn arákùnrin yín sílẹ̀ láti ọjọ́ púpọ̀ wọ̀nyí wá títí ó fi di òní. Ṣùgbọ́n ẹ̀yin ṣe àfiyèsí ìlò òfin Olúwa Ọlọ́run yín. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run yín ti fi ìsinmi fún àwọn arákùnrin yín, gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn. Ǹjẹ́ nísinsìnyí ẹ padà kí ẹ sì lọ sínú àgọ́ yín àti sí ilẹ̀ ìní yín tí Mósè ìránṣẹ́ Olúwa ti fún yín ní ìhà kejì Jọ́dánì. Kìkì kí ẹ kíyèsára gidigidi láti pa àṣẹ àti òfin mọ́ tí Mósè ìránṣẹ́ Olúwa ti fún yín, láti fẹ́ Olúwa Ọlọ́run yín àti láti máa rìn ní gbogbo ọ̀nà rẹ̀, àti láti máa pa àṣẹ rẹ̀ mọ́ àti láti faramọ́, àti láti sìn ín pẹ̀lú àyà yín gbogbo àti pẹ̀lú ọkàn yín gbogbo. Bẹ́ẹ̀ ni Joshua súre fún wọn, ó sì rán wọn lọ, wọ́n sì lọ sínú àgọ́ wọn. Ǹjẹ́ fún ààbọ̀ ẹ̀yà Mánásè ni Mósè ti fi ilẹ̀ ìní wọn fún ní Báṣánì, ṣùgbọ́n ààbọ̀ ẹ̀yà tí ó kù ni Joshua fi ilẹ̀ ìní fún pẹ̀lú àwọn arákùnrin wọn ní ìhà ìhín Jọ́dánì ní ìwọ̀ oòrùn. Nígbà tí Joshua sì rán wọn padà lọ sínú àgọ́ wọn, ó súre fún wọn pẹ̀lú. Ó sì wí fún wọn pé, ẹ padà lọ pẹ̀lú ọrọ̀ púpọ̀ sí àgọ́ yín, àti pẹ̀lú ohun ọ̀sìn pípọ̀, pẹ̀lú fàdákà àti pẹ̀lú wúrà, àti pẹ̀lú idẹ àti pẹ̀lú irin àti pẹ̀lú aṣọ pípọ̀. Ẹ bá àwọn arákùnrin yín pín ìkógun àwọn ọ̀tá yín. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè sì padà, wọ́n sì lọ kúrò lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì láti Ṣílò tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, láti lọ sí ilẹ̀ Gileadi, sí ilẹ̀ ìní wọn, èyí tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa láti ọwọ́ Mósè wá. Nígbà tí wọ́n sì dé etí Jọ́dánì tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè mọ pẹpẹ kan lẹ́bàá Jọ́dánì, pẹpẹ tí ó tóbi láti wò. Àwọn ọmọ Ísírẹ́lì sì gbọ́ pé kíyèsí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè mọ pẹpẹ kan dojúkọ ilẹ̀ Kénáánì lẹ́bàá Jọ́dánì ní ìhà kejì àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì gbọ́, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì kó ara wọn jọ ní Ṣílò láti gòkè lọ bá wọn jagun. Àwọn ọmọ Ísírẹ́lì sì rán Fínéásì ọmọ Éléásárì àlùfáà sí àwọn ọmọ Rúbẹ́nì àti sí àwọn ọmọ Gáàdì àti sí ààbọ̀ ẹ̀yà Mánásè ní ilẹ̀ Gileadi, àti àwọn olórí 10 pẹ̀lú rẹ̀, olórí ilé baba kọ̀ọ̀kan fún gbogbo ẹ̀yà Ísírẹ́lì. Olúkúlùkù sì ni olórí ilé baba wọn nínú ẹgbẹẹgbẹ̀rún Ísírẹ́lì. Wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti ọ̀dọ̀ àwọn ọmọ Gáàdì àti ọ̀dọ̀ ààbọ̀ ẹ̀yà Mánásè ní ilẹ̀ Gileadi. Wọ́n sì bá wọn sọ̀rọ̀ pé, báyìí ni gbogbo ìjọ Olúwa wí, ẹ̀ṣẹ̀ kí li èyí tí ẹ̀yin dá sí Ọlọ́run Ísírẹ́lì láti padà lé òní kúrò lẹ́yìn Olúwa, lé èyí tí ẹ̀yin mọ pẹpẹ kan fún ara yín kí ẹ̀yin kí ó lè ṣọ̀tẹ̀ sí Olúwa lé òní. Ẹ̀ṣẹ̀ ti Péórì kò tó fún wa kọ́, tí a kò tí ìwẹ̀ mọ́ nínú rẹ̀ títí di òní, bí ó tilẹ̀ ṣe pé àjàkálẹ̀ àrùn wà nínú ìjọ Olúwa, tí ẹ̀yin fi padà kúrò lẹ́yìn Olúwa lé òní. Yóò sì ṣe bí ẹ̀yin ti ṣọ̀tẹ̀ sí Olúwa lé òní, lé ọ̀la òun ó bínú sí gbogbo ìjọ Ísírẹ́lì. Ǹjẹ́ bí ó bá ṣe pé ilẹ̀ ìní yín kò bá mọ́, ẹ ré kọjá sí ilẹ̀ ìní Olúwa níbi tí àgọ́ Olúwa ń gbé, kí ẹ sì gba ilẹ̀ ìní láàrin wa. Ṣùgbọ́n ẹ̀yin má ṣe ṣọ̀tẹ̀ sí Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe ṣọ̀tẹ̀ sí wa ní mímọ pẹpẹ mìíràn fún ara yín lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa. Ṣé bẹ́ẹ̀ ni Ákánì ọmọ Séérà dá ẹ̀ṣẹ̀ ní ti ohun ìyàsọ́tọ̀, tí ìbínú sì dé sórí gbogbo ìjọ Ísírẹ́lì. Ọkùnrin náà kò nìkan ṣègbé nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Nígbà náà ni àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti ààbọ̀ ẹ̀yà Mánásè dáhùn, wọ́n sì wí fún àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún Ísírẹ́lì pé,
Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, òun mọ̀, Ísírẹ́lì pẹ̀lú yóò sì mọ̀. Bí ó bá ṣe pé ní ìṣọ̀tẹ̀ ni tàbí ní ìrékọjá sí Olúwa, má ṣe gbà wá lé òní, ni àwa fi mọ pẹpẹ fún ara wa láti yí padà kúrò lẹ́yìn Olúwa, tàbí bí ó bá ṣe pé láti rú ẹbọ sísun tàbí ẹbọ ohun jíjẹ tàbí ẹbọ àlàáfíà lórí rẹ̀, kí Olúwa tìkálà rẹ̀ kí ó béèrè rẹ̀. Bí ó bá ṣe pé àwa kò kúkú ṣe é nítorí àníyàn àti nítorí nǹkan yìí pé lẹ́yìn ọ̀la àwọn ọmọ yín lè wí fún àwọn ọmọ wa pé kí lè ó kàn yìí ní ti Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nítorí tí Ọlọ́run ti fi Jọ́dánì pààlà lé agbede méjì àwa àti ẹ̀yin ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì, ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ yín yóò mú kí àwọn ọmọ wa kí ó dẹ́kun àti máa bẹ̀rù Olúwa. Nítorí náà lè a ṣe wípé ẹ jẹ́ kí a múra nísinsìnyí láti mọ pẹpẹ kan, kì í ṣe fún ẹbọ sísun tàbí fún ẹbọ kan, ṣùgbọ́n ẹ̀rí ni lé agbede méjì àwa àti ẹ̀yin àti àwọn ìran wa lẹ́yìn wa, kí àwa kí ó lè máa fi ẹbọ sísun wa àti ẹbọ wa pẹ̀lú ẹbọ àlàáfíà wa jọ́sìn fún Olúwa níwájú rẹ̀, kí àwọn ọmọ yín kí ó má baà wí fún àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la pé ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Nítorí náà ni àwa ṣe wípé yóò sì ṣe nígbà tí wọ́n bá wí bẹ́ẹ̀ fún wa tàbí fún àwọn ìran wa lẹ́yìn ọ̀la, àwa ó sì wípé ẹ wo àpẹẹrẹ pẹpẹ Olúwa tí àwọn baba wa mọ̀, kì í ṣe fún ẹbọ sísun, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ẹbọ, ṣùgbọ́n ó já sí ẹ̀rí lé agbede méjì àwa àti ẹ̀yin. Kí Ọlọ́run má jẹ́ kí àwa kí ó ṣọ̀tẹ̀ sí Olúwa, kí àwa sì padà lé òní kúrò lẹ́yìn Olúwa láti mọ pẹpẹ fún ẹbọ sísun, fún ẹbọ ohun jíjẹ tàbí fún ẹbọ kan lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa tí ń bẹ níwájú àgọ́ rẹ̀. Nígbà tí Fínéásì àlùfáà àti àwọn olórí ìjọ àti àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún Ísírẹ́lì tí ó wà pẹ̀lú rẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì àti àwọn ọmọ Mánásè sọ, ó dùn mọ́ wọn. Fínéásì ọmọ Eléásárì àlùfáà sì wí fún àwọn ọmọ Rúbẹ́nì àti fún àwọn ọmọ Gáàdì àti fún àwọn ọmọ Mánásè pé lé òní lé àwa mọ̀ pé Olúwa wà láàrin wa, nítorí tí ẹ̀yin kò dẹ́ṣẹ̀ sí Olúwa. Nísinsìnyí ẹ̀yin yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Olúwa. Fínéásì ọmọ Eléásárì àlùfáà àti àwọn olórí sì padà láti ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti láti ọ̀dọ̀ àwọn ọmọ Gáàdì ní ilẹ̀ Gileadi sí ilẹ̀ Kénáánì sọ́dọ̀ àwọn Ísírẹ́lì, wọ́n sì mú ìyìn padà tọ̀ wọ́n wá. Òun náà sì dùn mọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ìbùkún fún Ọlọ́run, wọn kò sì sọ tí a ti gòkè tọ̀ wọ́n lọ ìjà láti run ilẹ̀ náà nínú èyí tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì ń gbé. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gáàdì sì sọ pẹpẹ náà ní Éèdì. Wọ́n wípé nítorí ẹ̀rí ni lí agbede méjì àwa àti ẹ̀yin pé Olúwa òun lé Ọlọ́run. Jóṣúà orí 23. Ó sì ṣe ilé ọjọ́ púpọ̀ lẹ́yìn tí Olúwa ti fi ìsinmi fún Ísírẹ́lì lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá wọn yíká, tí Jóṣúà di arúgbó tí ó sì pọ̀ lé ọjọ́. Jóṣúà sì pe gbogbo Ísírẹ́lì àti àwọn àgbà wọn àti àwọn olórí wọn àti àwọn onídàájọ́ wọn àti àwọn ìjòyè wọn. Ó sì wí fún wọn pé èmi di arúgbó tán, èmi sì pọ̀ lé ọjọ́. Ẹ̀yin sì ti rí ohun gbogbo tí Olúwa Ọlọ́run yín ti ṣe sí gbogbo orílẹ̀-èdè wọ̀nyí nítorí tiyín. Nítorí Olúwa Ọlọ́run yín òun lé ẹni tí ó ti jà fún yín. Wò ó, èmi ti pín àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí ó kù fún yín ní ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà yín láti Jọ́dánì lọ pẹ̀lú gbogbo àwọn orílẹ̀-èdè tí mo ti ké kúrò, àní títí dé òkun ńlá ní ìhà ìwọ̀ oòrùn. Olúwa Ọlọ́run yín òun ni yóò tì wọ́n jáde kúrò níwájú yín, yóò sì lé wọn kúrò lé ojú yín, ẹ̀yin ó sì ní ilẹ̀ wọn gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run yín ti sọ fún yín. Nítorí náà ẹ múra gidigidi láti tọ́jú àti láti ṣe ohun gbogbo tí a kọ sínú ìwé òfin Mósè, kí ẹ̀yin kí ó má ṣe yí padà kúrò nínú rẹ̀ sí ọwọ́ ọ̀tún tàbí sí ọwọ́ òsì, kí ẹ̀yin kí ó má ṣe wá sáàárín àwọn orílẹ̀-èdè wọ̀nyí, àwọn wọ̀nyí tí ó kù pẹ̀lú yín, kí ẹ̀yin má ṣe dá orúkọ òrìṣà wọn, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi wọ́n búra, ẹ má ṣe sìn wọ́n, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe tẹríba fún wọn. Ṣùgbọ́n kí ẹ̀yin faramọ́ Olúwa Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń ṣe títí di òní, nítorí tí Olúwa ti lé àwọn orílẹ̀-èdè ńlá àti alágbára kúrò níwájú yín. Ṣùgbọ́n bí ó ṣe ti yín ni kò sí ọkùnrin kan tí ó ti dúró níwájú yín títí di òní.
ọkùnrin kan nínú yín yóò lé ẹgbẹ̀rún, nítorí pé Olúwa Ọlọ́run yín òun lé ẹni tí ń jà fún yín gẹ́gẹ́ bí ó ti sọ fún yín. Nítorí náà ẹ kíyèsára yín gidigidi kí ẹ fẹ́ Olúwa Ọlọ́run yín. Ṣùgbọ́n bí ẹ bá dáṣà àti padà tí ẹ sì faramọ́ ìyókù àwọn orílẹ̀-èdè wọ̀nyí, àní àwọn wọ̀nyí tí ó kù láàrin yín, tí ẹ sì bá wọn gbéyàwó, tí ẹ sì ń wọlé tọ̀ wọ́n, tí àwọn sì ń wọlé tọ̀ yín, kí ẹ̀yin kí ó mọ̀ dájúdájú pé Olúwa Ọlọ́run yín kì yóò lé àwọn orílẹ̀-èdè wọ̀nyí jáde kúrò mọ́ níwájú yín. Ṣùgbọ́n wọn ó jẹ́ okùn dídẹ àti ẹgẹ́ fún yín, àti pàṣán ní ìhà yín, àti ẹ̀gún lé ojú yín, títí ẹ ó fi ṣègbé kúrò ní ilẹ̀ dáradára yìí tí Olúwa Ọlọ́run yín ti fún yín. Ẹ̀yin kíyèsí, lé òní èmi ń lọ sí ọ̀nà gbogbo ayé, ẹ̀yin sì mọ̀ lé àyà yín gbogbo àti lé ọkàn yín gbogbo pé kò sí ohun kan tí ó tàsé nínú ohun rere gbogbo tí Olúwa Ọlọ́run yín ti sọ ní ti yín. Gbogbo rẹ̀ lé ó ṣẹ fún yín, kò sì sí ohun tí ó tàsé nínú rẹ̀. Yóò sì ṣe gẹ́gẹ́ bí ohun rere gbogbo ti ṣẹ fún yín tí Olúwa Ọlọ́run yín ti sọ fún yín, bẹ́ẹ̀ ni Olúwa yóò mú ibi gbogbo bá yín, tí yóò fi pa yín run kúrò ní ilẹ̀ dáradára yìí tí Olúwa Ọlọ́run yín ti fún yín. Nígbà tí ẹ̀yin bá ré májẹ̀mú Olúwa Ọlọ́run yín kọjá tí ó pa láṣẹ fún yín, tí ẹ bá sì lọ, tí ẹ bá sì ń sin òrìṣà, tí ẹ̀yin bá tẹ orí yín ba fún wọn, nígbà náà ni ìbínú Olúwa yóò ru sí yín, ẹ̀yin yóò sì ṣègbé kánkán kúrò ní ilẹ̀ dáradára tí ó ti fún yín. Joshua orí 24. Joshua sì pè gbogbo àwọn ẹ̀yà Israẹli jọ sí Ṣékémù. Ó sì pè àwọn àgbà Israẹli àti àwọn olórí wọn àti àwọn onídàájọ́ wọn àti àwọn ìjòyè wọn, wọ́n sì fara wọn hàn níwájú Ọlọ́run. Joshua sì wí fún gbogbo àwọn ènìyàn pé, báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí, àwọn baba yín ti gbé ìhà kejì odò nì lé àtijọ́ rí, àní Térà baba Abrahamu àti baba Nahori, wọ́n sì sin òrìṣà. Èmi sì mú Abrahamu baba yín láti ìhà kejì odò náà wá, mo sì ṣe amọ̀nà rẹ̀ lá gbogbo ilẹ̀ Kénáánì já, mo sì sọ irú ọmọ rẹ̀ di púpọ̀, mo sì fún un ní Ísáàkì. Èmi sì fún Ísáàkì ní Jákọ́bù àti Ísọ̀, mo sì fún Ísọ̀ lé òkè Séírì láti ní. Jákọ́bù pẹ̀lú àwọn ọmọ rẹ̀ sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì. Mo sì rán Mósè àti Árónì, mo sì yọ Íjíbítì lẹ́nu gẹ́gẹ́ bí èyí tí mo ṣe láàrin rẹ̀. Lẹ́yìn náà mo sì mú yín jáde. Èmi sì mú àwọn baba yín jáde kúrò ní Íjíbítì, ẹ̀yin sì dé òkun. Àwọn ará Íjíbítì sì lépa àwọn baba yín ti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin dé Òkun Pupa. Nígbà tí wọ́n kígbe pé Olúwa, ó fi òkùnkùn sí agbede méjì ẹ̀yin àti àwọn ará Íjíbítì, ó sì mú òkun ya lù wọ́n, ó sì bò wọ́n mọ́lẹ̀. Ojú yín sì ti rí ohun tí mo ṣe ní Íjíbítì, ẹ̀yin sì gbé inú aginjù lé ọjọ́ pípọ̀. Èmi sì mú yín wá sí ilẹ̀ àwọn Amórì tí ń gbé ìhà kejì Jọ́dánì, wọ́n sì bá yín jà. Èmi sì fi wọ́n lé yín lọ́wọ́, ẹ̀yin sì ní ilẹ̀ wọn. Èmi sì run wọ́n kúrò níwájú yín. Nígbà náà ni Bálákì ọmọ Sípórù ọba Móábù dìde, ó sì bá Ísírẹ́lì jagun, ó sì ránṣẹ́ pé Báláámù ọmọ Béórì láti fi yín bú. Ṣùgbọ́n èmi kò fẹ́ fetí sí ti Báláámù, nítorí náà ó ń súre fún yín ṣá, mo sì gbà yín kúrò lé ọwọ́ rẹ̀. Ẹ̀yin sì gòkè Jọ́dánì, ẹ sì dé Jẹ́ríkò. Àwọn ọkùnrin Jẹ́ríkò sì fi ìjà fún yín. Àwọn Amórí àti àwọn Pérísì àti àwọn ará Kénáánì àti àwọn Hítì àti àwọn Gírígáṣì, àwọn Ífì àti àwọn Jébúsì, èmi sì fi wọ́n lé yín lọ́wọ́. Èmi sì rán agbọ́n síwájú yín tí ó lé wọn kúrò níwájú yín, àní àwọn ọba Amórì méjì, kìí ṣe pẹ̀lú idà rẹ, bẹ́ẹ̀ ni kìí ṣe pẹ̀lú ọrùn rẹ. Èmi sì fún yín ní ilẹ̀ tí ìwọ kò ṣe làálàá sí, àti ìlú tí ẹ̀yin kò tẹ̀dó. Ẹ̀yin sì ń gbé inú wọn, nínú ọgbà àjàrà àti ọgbà igi ólífì tí ẹ̀yin kò gbìn lé ẹ̀yin ń jẹ. Ǹjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa, kí ẹ sì máa sìn ín lé òdodo àti lé òtítọ́, kí ẹ sì mú òrìṣà wọn nì kúrò tí àwọn baba yín sìn ní ìhà kejì odò nì àti ní Íjíbítì, kí ẹ sì máa sin Olúwa. Bí ó bá ṣe búburú lé ojú yín láti sin Olúwa, ẹ̀yin ẹni tí ẹ̀yin ò máa sìn lé òní, bí òrìṣà wọn ní ti àwọn baba yín tí ó wà ní ìhà kejì odò tí ń sìn, tàbí àwọn òrìṣà àwọn Amórì ní ilẹ̀ ẹni tí ẹ̀yin ń gbé. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi àti ilé mi ni,
Olúwa lè àwa ó máa sìn. Àwọn ènìyàn náà dáhùn wọ́n sì wí pé, kí a má rí tí àwa ó fi kọ Olúwa sílẹ̀ láti sin òrìṣà. Nítorí Olúwa Ọlọ́run wa òun lé ẹni tí ó mú wa àti àwọn bàbá wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá kúrò lé oko ẹrú, tí ó sì ṣe iṣẹ́ ìyanu ńlá wọn nílé ojú wa, tí ó sì pa wá mọ́ ní gbogbo ọ̀nà tí àwa ń rìn àti láàrin gbogbo ènìyàn tí àwa là kọjá. Olúwa sì lé gbogbo àwọn ènìyàn náà jáde kúrò níwájú wa, àní àwọn Ámórì tí ń gbé ilẹ̀ náà. Nítorí náà lé àwa pẹ̀lú ó ṣe máa sin Olúwa, nítorí òun lé Ọlọ́run wa. Joshua sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ̀yin kò lè sin Olúwa, nítorí pé Ọlọ́run mímọ́ lé òun, Ọlọ́run owú lé òun, kì yóò dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín jì yín. Bí ẹ̀yin bá kọ Olúwa sílẹ̀ tí ẹ bá sì sin ọlọ́run àjèjì, nígbà náà ni òun ó padà yóò sì ṣe yín ní ibi, yóò sì run yín lẹ́yìn tí ó ti ṣe yín ní oore tán. Àwọn ènìyàn náà sì wí fún Joshua pé, ńdá o, ṣùgbọ́n Olúwa lè àwa ó sìn. Joshua sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ̀yin lè ẹlẹ́rìí sí ara yín pé ẹ̀yin yan Olúwa fún ara yín láti máa sìn ín. Wọ́n sì wí pé, àwa ṣe ẹlẹ́rìí. Ǹjẹ́ nítorí náà ẹ mú ọlọ́run àjèjì tí ń bẹ láàrin yín kúrò, kí ẹ̀yin sì yí ọkàn yín sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Àwọn ènìyàn náà sì wí fún Joshua pé, Olúwa Ọlọ́run wa lé àwa ó máa sìn, ohùn rẹ̀ lé àwa ó sì máa gbọ́. Bẹ́ẹ̀ ni Joshua bá àwọn ènìyàn náà dá májẹ̀mú lé ọjọ́ náà, ó sì fi òfin àti ìlànà fún wọn ní Ṣékémù. Joshua sì kọ ọ̀rọ̀ wọ̀nyí sínú ìwé òfin Ọlọ́run, ó sì mú òkúta ńlá kan, ó sì gbé e ka ibẹ̀ lábẹ́ igi óákù kan tí ó wà ní ibi mímọ́ Olúwa. Joshua sì wí fún gbogbo àwọn ènìyàn pé, ẹ kíyèsí, òkúta yìí ni ẹlẹ́rìí fún wa, nítorí ó ti gbọ́ gbogbo ọ̀rọ̀ Olúwa tí ó bá wa sọ. Nítorí náà ni yóò ṣe ẹlẹ́rìí sí yín, kí ẹ̀yin má bàa ṣe Ọlọ́run yín. Bẹ́ẹ̀ ni Joshua jọ̀wọ́ àwọn ènìyàn náà lọ́wọ́ lọ, olúkúlùkù sí ilẹ̀ ìní rẹ̀. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Joshua ọmọ Núnì, ìránṣẹ́ Olúwa kú, ó jẹ́ ẹni 150 ọdún. Wọ́n sì sin ní ààlà ilẹ̀ ìní rẹ̀ ní Timnati-Sera tí ń bẹ ní ilẹ̀ òkè Efraimu ní ìhà àríwá òkè Gáṣì. Israẹli sì sin Olúwa ní gbogbo ọjọ́ Joshua àti ní gbogbo ọjọ́ àwọn àgbà tí ó wà lẹ́yìn Joshua, tí ó sì mọ gbogbo iṣẹ́ Olúwa tí ó ṣe fún Israẹli. Egungun Jósẹ́fù tí àwọn ọmọ Israẹli gbé gòkè láti Íjíbítì wá ni wọ́n sì sin ní Ṣékémù ní ìpín ilẹ̀ tí Jákọ́bù rà lọ́wọ́ àwọn ọmọ Ámórì baba Ṣékémù lé 100 owó, ó sì di ilẹ̀ ìní àwọn ọmọ Jósẹ́fù. Eleasari ọmọ Árónì sì kú, wọ́n sì sin lé òkè Fínéásì ọmọ rẹ̀ tí a fi fún lé òkè Efraimu.